Mo kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí. Èmi àtayá náà ní o nínú ìpàdé ọlọ́mọ ìlú lérèfé náà la fi wọlé abala lérèfé tẹ́sí ti mọ̀ wípé ojú fèrèsé tá a mọ́ gbà wò ta náà rèé kó tó di pé a rè sílẹ̀kùn wọlé sínú àkójọpọ̀ ìròyìn lónìí ọjọ́ kejì nínú oṣù kejìlá ọdún 2024 náà ni ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ó dá ilé tẹ̀ ń wò yìí ó fẹ́ jọ ilé àkọ́kù náà ni ṣùgbọ́n olówó kan ló wà nídìí ẹ̀ ọwọ́ sì ti wá bá a ọwọ́ ta ló bá ọwọ́ EFCC náà ló bá wọ́n ní top official nínú ìṣèjọba ààrẹ Tinubu kan ni wọ́n ní ó wà nínú ìṣèjọba ààrẹ Tinubu 700 houses tó jẹ́ apàtímẹ́ǹtì lẹ́sítẹ́ẹ̀tì náà lẹ́wọ́ ẹ̀rí kó jọra wọn lọ wọ́n ní EFCC ilé ẹjọ́ ti fàlẹ́ EFCC lọ́wọ́ wípé ẹ gbà lọ́wọ́ rẹ̀ ibo ló ti rówó top official government official ara owó yín rèé o tán kò jẹ wọ́n fẹ́ fi sọ̀rùn àjìjà wọ́n fẹ́ fi wọlé dọmọ wọ́n fẹ́ fi mú nǹkan lẹ̀ di ìrandíran wọn bọ́n sì sí mọ́ tòsí náà rí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹjẹ́ tí ẹ̀ tún wá fi fọ́nrán kan hàn yín irú wọn tó ti ṣèjọba rí tó jẹ́ pé ní ìsìngbà tán dọ́fíìsì wọn ṣe ló dá páro. This is the former Shehu Shagari's office, the former president of Nigeria. See how it is when the world was peaceful. See the kind of door they use. See the kind of AC the former president of Nigeria used. Man of integrity, Shehu Shagari. This was the seat he used. Look at his seat. Àní ó yẹ kí àwọn ará bíi kan mọ ọkọgbọn ò bá dirú kó digba gbogbo ohun tó rí kó dà ó lè mú kankan lọ kó ń lé ayé ẹbẹ ń tọ́ pé president lánàá rè Shehu Shagari ẹ wo bọ́ ọ́fíìsì rẹ̀ nígbà tó wà láyé èrò ẹsẹ̀ girigiri ńlẹ̀ à ń jọ̀fẹ́ kú ààrẹ èèyàn kankan abẹ́ẹ̀rí ọlọ́run ló mọ iye owó iyebíye gbogbo ọ́fíìsì tẹ̀ ń wò yìí wọ́n tún fi kówó jẹ o owó Nàìjíríà náà bẹ́ẹ̀ o àti ilé ńláńlá tó kọ́ tá a mọ̀ ń parẹ́ o gbogbo ẹ̀ òtún bá ń tẹ́ àfisílẹ̀ àfọwọ́bàfilẹ̀ ni ó dẹjá kó mẹ́ẹ̀já sárédé fíléèjì yìí sàdédé náà pé ìyá arúgbó ìjáde wípé ọmọ rẹ̀ ti talé mọ́ lórí níjà bá túrò níyà bá bẹ̀rẹ̀ sí ní pariwo ṣùgbọ́n tá a rí kàyéfì náà ni lọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn kì í mọ̀ ṣe nǹkan kékeré wọ́n mọ̀ ta ilé mọ́ ìyá lórí ni tó tún gbé búdòsà wá tí ì sì ṣe wípé kìíní àwọn tó rà lọ́wọ́ rẹ̀ náà gbé búdòsà wá wò gẹ́gẹ́ bí story tá a gbọ́ ṣe mọ̀ pé story ń gbà mí ṣùgbọ́n ó ṣe mí lẹ́yìn kàyéfì náà ni mo ṣe ní kí wọ́n á fi hàn àwọn èèyàn ẹ wù ìyá kan kọ́nà tí ń sunkún bẹ́ẹ̀ ni ọmọ burúkú yẹn ń rẹ́rìn ẹ ti rí ó tún ń lanu pàgà ń rẹ́rìn kì í ṣe nǹkan kékeré ládùúgbò ẹjá kó ń bẹ̀ wọ́n ẹjá gbọ́rọ̀ lẹ́nu Ọ̀gbẹ́ni wọn tí ìjà mi lórí ọ̀rọ̀ ti Davido wọ́n sì ń bá Davido wí lọ́wọ́ ẹ gbọ́ kí ni Davido sì fún yàrá kan tí ẹ ń sọ wọ́n ló mọ̀ọ́mọ̀ wọ́n ní Davido mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn sí táìmì yìí ni kó lè fi sẹ́ẹ̀lì ábọ̀mù ẹ̀ oríṣiríṣi làwọn èèyàn ń sọ kí ni Davido sọ tí ò sì tí ì sóòótọ́. Successful. In fact, it's a pride of Nigeria having taken Afrobeat to a new height. And then you use that kind of influence to discourage persons abroad not to come back, forgetting that this Nigeria is supposed to be the headquarter of the black man in the entire universe, I mean in the entire earth. You imagine that? So if we have a problem here, if our country is dysfunctional, shouldn't we have the best brains of the best Nigerian brains out there to come here and salvage the situation, whether politically or in terms of applying technology or investment? So that was a huge disappointment and a big blow on the part of Davido. Now, for the presidency, it is time for us to go beyond those old... I have to interrupt you there. Because on one hand, you're saying it's okay for passengers to criticize Nigeria because of who he is. And Davido can't. Both of them have done well for Nigeria. Both of them are good ambassadors for Nigeria. Excuse me. Davido wasn't criticizing Nigeria. Davido was discouraging persons who have successfully jackpot in quote from coming back. I mean, why should it be? Davido mọ dá lóhùn mọ ronú mọ ó yá káwọ́ kó lẹ́rán mọ ronú mọ ń bọ̀ dá lóhùn ń gbèjà rẹ̀ ń bọ̀ dá lóhùn sórí Ọ̀gbẹ́ni yẹn ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni onírọ́ọ̀sì ni torí pé wọ́n tan kámẹ́rà síwájú rẹ̀ ní ṣe ń sọ bá tóun náà bá já pa kò ní padà wálé yóò mọ̀ yàn ni èèyàn mélòó ló fẹ́ padà wálé wá ṣe kíni àwọn arúgbó inú wa gan-an wọn fẹ́ padà kì í sì ṣe pé bóyá kò wù yàn láti padà ṣùgbọ́n kó encourage èèyàn n tó ti Davido sọ̀rọ̀ nìyẹn kì í ṣe pé bóyá Davido mọ̀ọ́mọ̀ rè sọ̀rọ̀ kò rí àṣì ẹ tó mọ question tán fẹ́ bí òun ni ọ̀pọ̀lọpọ̀ wọn sọ jù bẹ́ẹ̀ lọ o wọ́n kàn ń wá agbọ̀rọ̀dùn nìyẹn o wọ́n kàn fẹ́ rúná sí ni o èmi ò rí nǹkan tí Davido sọ tí ọmọ Nàìjíríà kankan ò tí ì sọ rí position tó wà kíní kan tó wà kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó máa parọ́ èyí tó bá sanjọ́ sọ jù bẹ́ẹ̀ lọ máa yẹn mi ò mọ̀ rí wọn ò sì fẹ́ mọ̀ ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ Davido mọ́ àdíkò káwọ́ kúrò lẹ́rán ìwọ náà ni ìwọ náà sì ń ranjú mọ́ mi sí.
ó dá ẹbọ bí ọ̀rọ̀ kan yìí gbogbo ẹ̀yin torí omi ti ìlàjẹ lọ́hùn ní Ondo àtẹ̀yìn tí má kókó gbogbo tí omi bá wà ẹbọ bí ọ̀rọ̀ kan yìí ṣé lè yé ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ sí rè abẹ́ rí orí omi ní ti ń dáná orí omi ló gbé stóòfù sí ń dáná yìí sì ń ta bóyá wà ní bóyá búrẹ́dì ni yìí sì ń ṣe fàájì lọ ṣùgbọ́n ó wà enterprising o eléyìí yá ju kí obìnrin mọ àkàmọ̀nà ń dín ẹwà gan ilẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí omi ṣé ìṣe Kétu other side rèé fàájì rèé o ṣùgbọ́n mo yin arábìnrin yìí o mo yin o bẹ́ẹ̀ náà ni lórí fọ́nrán táwọn wọnú rẹ̀ lọ yìí a need the advice ẹ̀yin tẹ́ wà ń lo èbò téèyàn kan ẹ lè gbà kéèyàn kan di bọ́dì sí yín ní orí kéèyàn kan bá yín lálejò kó sì wá mọ́ sí Nàìjíríà lèèyàn ti máa ń gbàlejò tí ò ní dájọ́ ọjọ́ tóun ó lọ iye tó bó tiẹ̀ dájọ́ ọjọ́ tí ó lò gan-an ó lè lò jù bẹ́ẹ̀ lọ ní Nàìjíríà tó ṣeé ṣe bẹ́ẹ̀ ń lo èbò. Hi guys, my name is Shade. I stay in Liverpool. I accommodated my friend and his family. It's more than 2 months now. They are choking me and I don't know how to tell them to leave. I was at work one evening when my friend called me from Nigeria that she'll be coming to the UK to study. And I said, okay, no problem. And she needed a place to stay for like a few days. And I said, okay, you can come to my place. Though our school is in London, but I stay in Liverpool. And she said, no, she just needs somewhere that she can still stay. Then she would know how to, go from Liverpool to London to attend her classes and so on. I said, okay, no problem. Mind you, she did not tell me that she will be coming with her family or that she's heavily pregnant. So I went to on arrival day, I went to the airport to pick her, and to my shocking surprise, I saw her and her husband and 2 kids, and she was actually heavily pregnant. At that point, I was already at the airport. I can't say no, I'm not picking them again. I had to welcome them well, take them to my house, and give them a nice room so that they can stay comfortably on their own. Because she was heavily pregnant, she gave birth like 2 weeks after getting to my place, imagine. But there's nothing I could do. I was treating her well, I was treating the newborn well, and things like that. But after 4 weeks, I made her realize like, I'll be moving out of this rented apartment and I'll be going to my own house. Like, I already got a mortgage on a house, and I'll be moving very soon so that they would be able to tidy up their things. At least she came in with her husband. Her husband should be able to work as a dependent. When I told them that, I expected that they should find their way to leave. But unfortunately, we moved from the rented apartments and they still moved with us to the new house. Honestly, I don't expect them to move with us to the new house, and I don't want them to move with me to the new house. I've done more than enough. They've been with me for like 2 months. Now in the new house, I've started becoming like a bad person. I've started reacting in a way I shouldn't be reacting. But honestly, they already told me, they're my husband, they're already my family, because they have a room to themselves already. And I don't want anybody. I'm not even taking any tenants in my house. That is how bad I don't want anybody else except my immediate family. Please, people in UK, when you come to somebody's house, I believe that in a month or so, you guys should move away. I don't know how to tell her like she should move out. I believe my send the address ilé yín sí mi mo lè bọ́ sọ fún èmi lè bọ́ sọ fún ó ní bọ́n sì máa sọ̀rọ̀ ẹ̀ fún yàn ẹni tí ò bá mojú àwọn ìyá wa kọ́ wa ń kékeré wọ́n bá ti ṣẹ́jú sí ọ báyìí ó ti mojú nù wọ́n bá ti fà parí iṣu ọyàn ilé tó lọ́nu ìlú òyìnbó wá ní èèyàn ti wá rẹ̀ gẹ̀dẹ̀ tí ó sẹ̀ ń gẹ̀dẹ̀ bíi ìsàlẹ̀ epo pupa tí ó sẹ̀ ń gẹ̀dẹ̀ tí kìíní ó léfò lórí epo pupa àìrọ èèyàn ìtìjú rẹ̀ ìlú èbó ni ó san bẹ́ẹ̀rù bá sì ṣe pọ̀ tó nú ilé náà ṣe máa mú bíìlì wá fún ọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀rù bá ṣe pọ̀ tó nú ilé bẹ́ẹ̀ ṣe lomi tó bẹ́ẹ̀ ṣe ṣe kíní tó náà ṣe máa mú bíìlì wá fún ọ tí wọ́n á jẹ́lé tó ṣe rà tó ti sanwó rẹ̀ tán mọ́gẹ́jì ìwọ kọ́ ló kọ́ já lójú èèyàn máa ń sórí o ṣùgbọ́n èèyàn yìí sí orí kó fapárọ́ bẹ́ẹ̀ náà sì ni èèyàn máa ń dájọ́ sóore gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sóore àìmọye yín lu èbó lẹ nílé Nàìjíríà ẹ ti pé àwọn iye kan yín kan pé Ọlọ́run ti ṣe dáadáa fún yín ìwọ lọ́mọ gbé bẹ́ẹ̀ Ọlọ́run ní ìdílé ẹ sọ fún wípé báyìí ọjọ́ báyìí ni mo fún ọ dà o kẹ́ fi ràn lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá fún lọ́dún kan kó náà fi parapọ̀ kó fi wáṣẹ́ kó fi tuwó jọ kó sì fi gẹ̀ẹ́tì ara rẹ̀ tẹ́ ẹ bá dájọ́ sí mo mọ̀ tí rẹ̀ ń tán fi lélẹ̀ fún Nàìjíríà tó sì rè sóògùn tó lè da oògùn sínú ilé ìyàgbẹ́ pé kó di kíní kó dìgbàgbé fún ẹni tó nílé mọ́ fi àsìkò sí orí tó bá ṣe kò sí bẹ́ẹ̀ nítọ̀ ń ṣe súnmọ́ ọ sí bó bá tiẹ̀ wá extend díẹ̀ ó mọ̀ pé o ti fi àsìkò sí mọ́ dájọ́ sí àwọn èèyàn burú o. 6 girls in Lekki has gone missing. I reported they were invited for a house party, a private house party, and they carried all of them, and nobody has heard from them.
Their lines are no longer going through. Their friends cannot reach them. And just one person that survived because she missed her hair. So she came down from the car to go and get her hair at home. And when she came back, they were all gone. It was supposed to be 7 for the house party, but they took 6. ẹ má jẹ́ ó yà ń lẹ́nu every day bọ́n ọmọ ṣe ń miss lẹ́kọ̀ọ́ nìyẹn àwọn tó ń gbé wọn ò sinmi akàngbọ́ ilé yìí ni bọ́n ṣe ń miss lẹ́kọ̀ọ́ nìyẹn kì í sì ṣe kò nìkan all over Nàìjíríà ni wọ́n ń gbé àwọn èèyàn ṣe nǹkan gan gidi ni o wọ́n ń gbé àwọn èèyàn sówó ni o ṣé yóò wà mọ́ bí ọmọ extra lẹ́ni láì ṣe kú ẹ̀dá ẹ jẹ́ á gbọ́ àbọ̀ lẹ́nu very dark man lórí ọ̀rọ̀ Access Bank àti ìyá tán ní 500 million àbúrò rẹ̀ tó kú ó wà ní àkáǹtì wọ́n ní Access Bank ti dán lóhùn o kí wàá náà fi dán lóhùn ẹ bá yín òkè. To them, the staff, they apologized for the way Mama was treated. You know, Mama told them how she was pushed, how Access Bank staff denied that there was no accounts initially, and then later came back to admit and even gave her the money back after pushing her. You know, she explained everything and all the stress, even after getting different court order, so that Access Bank can present the details of the account. You understand? So I also said the main thing here is this: why is there no statement from 2016 to 2020? Because that's just my own interest. You understand? My own interest now. Why? Do you understand? So Access Bank now brought out a document, and they broke down a lot of things. Do you understand? They broke down a lot of things. They talked about how Access Diamond, how one account led to one account and all these things, you know. They just said a lot of things. Then they brought out a document. Now that document that they brought out the statement of account, the one that is missing. They brought out from 2016 to 2020, which we are still going to go and get auditors to help us verify. Now you see the problem with everything, right? I wish this country now, they need to have a regulatory system, a regulatory body that checkmates things like this. Do you understand? Because now we don't go Access Bank. Access Bank don't carry one statement, can't give us. Who is the regulatory body to say no, yes, no, yes? What did they give us now? They give us now. Now it will cost me again. So can't go start to go the check. And it already don't cost me much like this. Do you understand? Because I did so. Don't book flights for Mama. Do you understand? Don't book flight for the lawyer. Put them for hotel. Put myself for hotel. Put the lawyer for hotel. Do you understand? It's not this easy, but of course I'm a patriotic citizen, and I swear to God, I want this country to work, and I'll give my last blood to make this country work. You understand? Yes, I believe in Nigeria so much. Now why they put my hand for this thing? Don't be say I don't feel dedicate my time to do another thing, right? So Access Bank, the reception was warm. I'm not gonna lie, they were professional on that level. They give us welcome. We didn't. ọjọ́ sáré sọ ẹ̀dá rẹ̀ Yorùbá èbó rẹ̀ ti fẹ́ mọ pọ̀jù ó náà gbéra àwọn àti mọ̀mọ́ òun lọ sí Access Bank wọ́n wẹ́kọ̀mù àwọn dáadáa wọ́n dá wọn lóhùn dáadáa bóun náà sì ní dá wọn lóhùn dáadáa nígbà rí i pé òkú àwọn ti fẹ́ bàjẹ́ àwọn ti kó sí pàkúté very dark man àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ẹ̀hún náà ti wá gbọ́ apá kejì báyìí torí ẹ̀ là á ṣe máa ń tẹnu mọ́ wípé farabalẹ̀ bẹ́jọ́ bá ṣẹlẹ̀ mọ́ gbọ́ apá méjèèjì náà mọ́ fàárí apá kan dápá kan sí ó náà ti wá píríǹtì bọ́rọ̀ ṣe jẹ́sẹ̀ mọ́ wípé ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ kì í ṣe Access Bank kan gan báǹkì Diamond ni tí Access Bank gbà nígbà tí Diamond ti lukudéètì ó wá ní gbogbo eléyìí tí wọ́n píríǹtì jáde tó miss yẹn ó ní wọ́n ṣàlàyé pé gbà táwọn gba management lọ́wọ́ Diamond ní gbogbo kìíní yẹn ò sẹ́nu re ó ní wọ́n wá píríǹtì ẹ̀ jáde fáwọn àwọn wá ń wá àwọn tí ó bá wọn chẹ́ẹ̀kì ẹ̀ bóyá òótọ́ ni bóyá rọ ni gbogbo àbọ̀ tó jẹ́ wọn náà tí wọ́n jẹ́ tó jẹ́ wa rí ó léèbó mo ní kí n mú wá fún yín ó dẹ̀ jẹ́ àkó ń bẹ́ ń wo bá ṣe ń lọ àmọ́ mú wá fún yín ẹ jẹ́ ń wá tún rán yín létí àwọn Haúsá tán náà fẹ́ kó nu Nàìjíríà kẹ́ ẹ bá mọ̀ wípé ọ̀nà gidi làwa wà. Hello, good morning, good afternoon, good evening. This clip is titled Alleged Regional Government Bill in Circulation, if true, overtaken by events. A document alleging to be a bill submitted by Bola Tinubu to the National Assembly seeking to reverse and to amend the 1999 Constitution and give regions independence from the central. In other words, going back to regional government arrangement. It's in circulation all over the social media. If this bill is true, and I hope it is true, my message is clear that the bill has been overtaken by events. What the preponderance of Nigerians need now is not regional government, but they want an independent country of their own. Regional government belongs to the past. Currently, the agitation is for self-determination for all regions, ethnic nationalities wishing to have their own country. Anything short of that is chasing the wild goose and will not pass the passage of time. I will not see the daylight. Indeed, what Nigerians are going through now, the way and manner we are being collectively mismanaged, we are being assaulted, we are being pauperized, we are being reduced into pitiable combustible materials, we are being reduced into beggars, into slaves by the Bola Tinubu regime is emboldening many of us who were formerly
against breaking of Nigeria into smaller nations, we are now reversing ourselves. Majority of us, including myself, who was formerly against smaller nations out of Nigeria, is now fully committed to having Nigeria broken into different countries out of choice or out of compulsion, so that we can go and manage ourselves in our own way, in our own speed, in our own style, cognizance of taking into consideration our culture, our beliefs, our socialization, our meaning, if you like. We are tired of a central government where everybody has been made to become a slave. Everybody has been used, except the few who are milking the country high, empty, and dry, who are stealing our collective patrimony. Lẹ́ẹ̀rí fídíò ìtẹ́ǹgbọ́ ìtẹ́ǹwò yìí ó ní ó gba àwọ́ọ̀dù 2024 yóò tún gbà ní 2025 àmọ́ mú wá fún yẹn mọ́ complain pé ẹ ti wòrí o ìtumọ̀ oríṣiríṣi láàmọ́ fi àkọlé rẹ̀ sí lálẹ́ yìí iṣẹ́ rí àwọn ará bíi ọwọ́ ti dùn wọ́n ẹ gbọ́ wínníwínní inú àkójọpọ̀ ròyìn lónìí pẹ̀lú ìrìn àjò tí ààrẹ Tinubu rìn sí France níbẹ̀ náà lẹ́ẹ̀ ti gbọ́ tí kanú wọn náà tó tú àṣírí ó ní terrorist group tuntun tó ṣẹ̀dé Sókótó ó ní France ló ṣagbátẹrù ẹ̀. Meanwhile nígbà tá ààrẹ lọ Saudi láàrẹ kọ́kọ́ lọ lóṣù tó kọjá o wọ́n jáde wá kọ̀ǹdẹ́ẹ̀mù ẹ̀ o ààrẹ wa lọ France wọ́n ń gbẹnu òkè. tó bá ti ní í ṣe tó pè wọ́n ìsọ̀rọ̀ ṣùgbọ́n tí ò bá ti pè wọ́n ẹ má jẹ́ ń tàn yín ààrẹ Tinubu ó tì wọ́n dógiri wọ́n tì wọ́n débi tí àwọn gan ó ti ní àwọn ò bá Nàìjíríà ṣe mọ́ mo ti sọ fún yín pé ntọ́lọ́hún ó ṣe ó pọ̀ ju ti àwa lérò lọ ẹ rí Ọlọ́run ló fọkàn wa balẹ̀ Ọlọ́run ó sì ṣetán mo ní wọ́n á fi lè ràn yín létí ni wọ́n ń fi ìkórìíra hàn sí Bọ́lá Ahmed Tinubu wọ́n ń fi gbogbo body language wọn gbogbo ẹnu náà fi sọ̀rọ̀ wọ́n fojú sọ wọ́n fetí gan sọ èyí tó lè yín mú ó yín mú ṣùgbọ́n ń jọ bí ẹni pé wọ́n ti wọ one chance lọ́wọ́ ààrẹ Tinubu náà sì mọ̀ wípé 2027 ò sú ọ̀fóhun lọ́wọ́ àwọn ará bíi ọ̀pọ̀lọpọ̀ wọn ò nífẹ̀ẹ́ wò ilé náà sì rèé wọn sí dáadáa nílé fáwọn ọmọ Yorùbá I understand wọn akọlẹ́tà sí wọn láti Yorùbá nation wọ́n fi agúngi ṣùgbọ́n àwọn dúró dè wọ́n ẹ̀rì mo ní wọ́n á fi ràn yín létí ni àwọn náà ń wá self determination báyìí o gbogbo ohun tí wọ́n ń lé Sunday Igboho kiri sí òun náà ti jáde síta gbangba báyìí wọ́n wá ń sọ yìí. ẹ wo ẹjẹ́ àfi yòókù sínú àkójọpọ̀ ròyìn ẹ gbọ́ wíníwíní lẹ́nu kan nù wọn pòfẹ́sọ̀ wọn ni wọ́n ti tako wá sọ̀rọ̀ wọ́n láwọn ò wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ti rè sáìn ó ti rè mú France wá láti wá fi military base sí Nàìjíríà wọ́n ní France ló wà ń di Lukarawa ẹ gbọ́ lónìí ẹjẹ́ àmọ́ bọ́rọ̀bọ̀ igun aláré ó dà ẹ bá pín in báyìí ẹ bá yọ o bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ mọ́ bá pa àmọ́ràn yín sábẹ́ comment section no dolly movement àyà ní bá yín sọ̀rọ̀ ẹ̀ ń sọ lọ́dọ̀ ọ̀gá mi kan gbé wa débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ mọ̀ bá a kà lọ. Where money 7 is a number. Olúwa àdásí jẹ wọ́n o ẹ̀rọ pé máa pe orúkọ yẹn àdásí jẹ wọ́n o ó yá 7 is a number. Olúwa Bobby àdásí jẹ wọ́n o ó yá Olúwa Bobby ló láfrojuju afrojuju o the difference is clear o parara ta ló kọ orin bàbá wa ẹni mo fi wọlé lónìí mo ti ní àwọn lẹ́gẹ̀ndì wa láàmú fi wọlé lónìí ọjọ́ kejì ní oṣù kejìlá ọdún 2024 náà ni adúpẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ a tún ti gun àkàsọ̀ kejìlá nù a tún ti mẹ́sẹ̀ lé a sì ní jábọ́ láti Ọlọ́run Èdùmàrè ta ló kọ 7 is a number 7 bínú ṣe rí ni kí n gbọ́ a ní bínú ṣe rí ni ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá mọ irú ìfẹ́ tí mo ní sí yín o ẹ má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan o ẹ̀yin olólùfẹ́ mi adúró ti ní níyín lọ́jọ́ ìṣòro ẹ ò lè lọ ta ló kọrin ó dájẹ́ ń kọ́kọ́ sọ tànà assignment wa àná bàbá olóògbé Sanni Okosun
ọ̀rọ̀kùnrin tá a kọ lánàá lórí ètò àwọn èèyàn sì gba rẹpẹtẹ ṣùgbọ́n ilé ìwọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ó gbà gbogbo yín lẹ́ẹ̀lẹ́rántí rẹ̀ bàbá kan náà ló kọ́ ọ̀nà dá afrójùjù lẹ̀ ìyóò láti ṣe assignment wa ẹ̀yìn iṣẹ́ àmúrelé wa tòní ó dáa mo kí yín káàbọ̀ mo kí yín tẹ̀sán mo kí yín tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ yín òtútù sì mú lọ́dọ̀ tí wọ́n bí òòrùn díẹ̀ yọ lónìí ṣùgbọ́n kò tó aṣọ ọgbẹ́ Yorùbá ló sì sọ pé òòrùn tó wà lókè ìtaṣọ ọgbẹ́ eléyìí ò tó nǹkan kò gbẹ nǹkan kan ń sá ni o lè mọ̀ wọ gloves sọ̀wọ́ gbogbo ẹnu báyìí ọmọ táìmù tá a mọ̀ mu sìgárì ẹni bọ́ bí o mọ̀ mu sìgá natural sìgá ni eruku làálàá láì tí ẹ̀ fa sìgá gan ẹ̀ mọ̀ eruku ọmọ yọlẹ̀ eléyìí ju sìgá gan lọ ó dàbí kókò ó dàbí táàbà táwọn bàbá wa máa ń fà nígbà tá láyé àtijọ́ kíní táàbà tí mọ́ dàbí ẹnu ẹ̀rọ ọ̀hún grandma mi mọ̀ fa táàbà o grandma mi obìnrin wọ́n fi sẹ́nu báyìí lápá bíi ni tobacco ewé rẹ̀ ni o ewé rẹ̀ kì í ṣe pé kíní ewé rẹ̀ gangan ẹ mọ̀ pa wọ́n ń gbin ewé tobacco ní Nàìjíríà ìyá bàbá mi ní lóko wọn gbà náà wọ́n wá gbẹ́ àmọ́ sáàtà ni wọ́n wá rún wọ́n wá kó sínú kíní tábà yẹn wọ́n ti fi kíní ẹ̀yìn iná sínú tábà already àwa náà la máa bá wọn yọ ẹ̀yìn iná nígbà tán lè rìn mọ́ nígbà kan àwọn bá wọn yọ ẹ̀yìn iná nídìí àrò wọ́n bá ń po ẹ̀kọ́ níyà kan tí mo po ẹ̀kọ́ lágbólé wa àbá ju ẹ̀yìn iná sínú ẹ̀ àwọ̀ àkókì ní ewé tábà àwa náà mọ́ fẹ́ fà ń gbáná sùn wọ́n mọ́ lé wa kó ń di ẹ̀ ó sì yé mi nì. lọ́rọ̀ kan lónìí àwọn àkórí ìròyìn tí àyà tó ti kó dálẹ̀ lórí tábìlì mi láàmú yànnàná ẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀ lónìí wàhálà ń bọ̀ kò ní yà lọ́dọ̀ yín kò ní yà lọ́dọ̀ tèmi náà ṣùgbọ́n wàhálà ń bọ̀ láàrin ààrẹ Tinubu àti ilẹ̀ Haúsá ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ lónìí o mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀ lórí ìrìn àjò tí ààrẹ Tinubu rìn sí France á tètè wọnú ìròyìn lónìí lórí ìrìn àjò àti wọnú àkórí ìròyìn náà nù o ẹ mọ́ bínú ibà ìròyìn náà ni ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà kanjú abẹ́ǹkò ibà lọ tààràtàrà ibà sòdodo àtòótọ́ lọ tààràtàrà lórí rẹ̀ tó bá ti dọ̀rọ̀ òdodo àtòótọ́ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ́rọ̀ àwa yìí pẹ́kọ́lọ́kọ́lọ́ àìgbọ́nà Àbújá tó bá ti dọ̀rọ̀ òótọ́ sí wọn tó bá ti di ọ̀rọ̀ alálàyé bí eléyìí tá a ṣe lónìí á lọ wájú á lẹ́yìn á wọ̀tún á lòsì láì bàbí kan jẹ́ á ṣàlàyé ẹ̀kúnná yóò kúnná lẹ́búlẹ́bú lórí eléyìí báyìí ẹ̀ báwọ̀ ẹ̀ bá a pín èmi náà ní bá ìfẹ́ so wá pa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ìfẹ́ sáàrin wa orúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀ lẹ́yìn Ọlọ́run lọ́hùn ni mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà tẹ́ ń bá mi pín tẹ́ ń bá mi fi ránṣẹ́ àǹtíkù ara wa tíkù mi ẹ̀ tíkù yìí o bẹ́ẹ̀ náà là ń yára wa ń fọ́tò nínú abala sáná wọlé Ọlọ́run mọ̀ tí ẹ̀ ṣetán fún wa o Ọlọ́run ṣetán fún wa ó tún fún wa láyọ̀ àwa ń fìfẹ́ gbé à ń fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ kì í ṣagbára wa èmi náà ní bá a ròyìn bá a kéde fún Yorùbá Nation káfàtà pẹ̀lú ìrànwọ́ Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run orí ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin èèyàn mi yọ̀ọ̀dà fún ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwú gbogbo ẹ̀yin tẹ́ jù wá lọ gbogbo ẹ̀yin tó ti ẹ̀jẹ̀ ẹ̀yin tẹ́ jù mí lọ lẹ́pọ̀ jù gbogbo yín lẹ́ ti ẹ̀ jù mí lọ èmi nìkan ní last born gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. ẹ já padà sórí àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ni mo ti mú wá ọ̀hún ìjà fẹ́ bẹ́ẹ̀lẹ̀ àdúrà wa sì ti ń gbà lórí ìrìn àjò tí ààrẹ Tinubu rìn sí France wọ́n lè Haúsá di bínú tán ṣebí lórí ẹ̀rọ táàtì náà ń bínú sí tẹ́lẹ̀ wọ́n ti wá ń jáde báyìí wọ́n ti wá ń ní àwọn dúró de ààrẹ Tinubu àti France ẹ bá ti lọ bu wọ́ọ̀lùwé wọ́n ní nǹkan mẹ́ta kan wà tó jẹ́ wípé kò yẹ káàrẹ Tinubu ṣe tó jẹ́ wípé òun ni àwọn France ń wá tó sì jẹ́ lọ́dọ̀ àwọn ni wọ́n affect ilẹ̀ Haúsá ni wọ́n affect ẹ mọ́ gbàgbé mi ò sọ pé ààrẹ Tinubu ṣe Yorùbá Nation mi ò ẹ̀bá sọ́rí mi ò sì ní wá sọ fún yín pé yóò ṣe bó tiẹ̀ jẹ́ pà ń gbọ́ àwọn information kan lábẹ́lẹ̀ from a reliable source tó rà àti gbọ́ròyìn rí bẹ́ẹ̀ tó sì rí bẹ́ẹ̀ nígbà tí mo gbọ́ròyìn yìí mo ní irọ́ ni ẹ̀ ń tàn wá ni ó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation ó sì ní í ṣe pẹ̀lú ààrẹ Tinubu ṣùgbọ́n n ò wá sórí afẹ́fẹ́ wá sọ irọ́ is not for ear consumption ẹ mọ́ bínú ṣùgbọ́n
tí mò ń wò yìí lọ́kàn ara mi gbẹ́gẹ́dẹ́ ó gbiná láàrin Haúsá àtàwọn àti ààrẹ Tinubu kọ́lọ́run wájú ó jẹ́ last fight tá a fi kó òun Nàìjíríà kọ́lọ́run jẹ́ ó jẹ́ last fight lórí ọ̀rọ̀ àti mọ́rọ̀ kan lọ sọ́dọ̀ military base tẹ́lẹ̀ ẹ rántí military base àsọ̀rí gbogbo yín náà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ni ẹ fọwọ́ sí ní tipátìkù ẹ fọwọ́ sí ní tipátìkù nítorí ìyàwó mọ̀ jẹ́ àwọn Haúsá o wọ́n rẹrú ara wọn ni Tinubu náà ìṣẹ̀ràn rọ̀ kì í ṣẹ̀ràn rírọ̀ fún wọn àwọn wà kíyàn kankan àwa porí akọni kankan bí àwa gbèsè yàn kankan lẹ́yìn ṣùgbọ́n bó bá ṣe rí là á ṣe mọ̀ sọ ẹ jẹ́ àwọnú àlàyé ẹ̀ náà ká tó àmú fọ́nrán àwọn ọmọ ilẹ̀ Haúsá tí ń sọ̀rọ̀ náà ara àwọn kan gbòógì lára wọn ni tó ti ń jáde láìpẹ́ yìí ẹ gbọ́ ti ìròyìn lérèfé ẹ ti gbọ́ rí atúní ká fi refresh memory yìí ni tán láwọn náà ti ṣetán àti pínyà ṣùgbọ́n lára àwọn pòfẹ́sọ̀ wọn tí máa ń sọ̀rọ̀ tó sì jẹ́ lára àwọn ẹgbẹ́ Arẹwà àti àwọn Northern Elders Professor Yusuf Usman ó tún ti jáde sọ̀rọ̀ báyìí lórí ìrìn àjò ti France mo ń bọ̀ ń bẹ̀ yóò dùn mọ̀ràn ìmọ̀ràn inú mi dùn sí ròyìn àyà yóò dáa fún ọ pẹ̀lú ìròyìn tó kọ́lẹ̀ náà ẹjẹ́ wá kúrò lórí ìyẹn ẹjẹ́ á bọ́ sínú àkórí ìròyìn míì inú àkórí ìròyìn míì náà la tún ti gbọ́ o wọ́n ní action pọ̀ bí ògògò lórí ọ̀rọ̀ Trump lélẹ́yìí ó sì ní í ṣe pẹ̀lú BRICS àjọ àgbáyé tí China, Brazil, Russia, India àti Italy ní karùn-ún náà àti South Africa tán dálẹ̀ tán ní Nàìjíríà náà wọ́n ti fún wọn ń pò bẹ́ẹ̀ ipò fìdí ẹni sá wọn tí ì ṣe permanent member tán náà fẹ́ dá currency ní ilẹ̀ láti fi dojúkọ dọ́là action pọ̀ bíi tògògò Trump tí ò tiẹ̀ tí ìdórí oyè tó ó ti wọlé sórí oyè ṣùgbọ́n kò tí ì jókòó lé báyìí wọn àti ìgbéjọba lé lọ́wọ́ ó ti ń pàṣẹ lọ ní tí mo láìkí Trump sí nìyẹn ó ti ṣe kìlọ̀ ńlá fún àjọ BRICS pé tán bá gbéná ojú ẹkùn USA ṣe bẹ́ẹ̀ mọ bí USA ṣe jẹ́ lágbàáyé ni ẹrù pẹ́nu ni USA fi ń jẹ́ the best country in the world ni country tó jẹ́ wípé ó fẹ́ tó continent ó yẹ káwọn ti pín àwọn ó yẹ kán ti in fact ó yẹ kí wọ́n ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Houston ní o Washington ní o wọ́n tó bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ni wọ́n ní sáwọn lẹ́wọ́ ń fẹ́ mọ yẹ̀yẹ́ pé dollar is not ẹgbẹ́ anybody èmi wá ní ẹbí pounds ju dọ́là lọ owó táwa náà ná ń bì euro ṣe bó ju dọ́là lọ wọ́n ní mọ̀kan dollar is the strongest currency in the world ó náà ní benchmark fún gbogbo owó àgbáyé bọ́ọ̀bà ra nǹkan láti ìlú kan síbì kan tí ò tiẹ̀ ń ṣe ibi tó ti ń ná dọ́là ló kọ́kọ́ ṣe sí even euro bó ṣe ju dọ́là lọ tó even pound sterling bó ṣe ju kíní lọ tó ẹ kọ́kọ́ ṣe sí dọ́là náà kẹ́ ẹ tó mọ iye tó wọ́ ẹ̀ méjèèjì jẹ́ ẹ sì mọ euro náà ẹ mọ iye country tó kórajọ pọ̀ kó tó di pé euro náà lè dúró kò yí sí kó tó di pé euro náà lè dúró re economy tán kóra àwọn jọpọ̀ wọ́n ju 20 something lọ àgbéǹdébẹ̀ lónìí o action Trump ṣé yóò lè dá BRICS dúró àbí kò ní dán dúró àmọ́ wò lónìí kò ní dọ́là ìròyìn tá a mú àwọn ìlànà lórí ẹ̀rọ pure water tó ń bẹ́ pure water kiri Èkó gọ́ọ̀mẹ̀ntì Èkó ti dáhùn òun láwọn ò mọ̀ sí o ṣùgbọ́n wọn wà dúró ń bẹ̀ wọ́n ní NAFDAC ní pẹ̀lú iṣẹ́ ìwádìí tán ṣe tá ń sọ bẹ́ẹ̀ Wahab ló sọ bẹ́ẹ̀ o bọ̀dá Wahab Commissioner for Environment ṣùgbọ́n NAFDAC náà ti wá dán lóhùn wọ́n ti tàjẹ̀sẹ̀ wọ́n ti fi ohun ránṣẹ́ wípé ẹ ṣe mọ irú ìwádìí ẹgbẹ́ wo lẹ̀ ń ṣe kiri ẹ ṣe ṣèwádìí yín délẹ̀ ṣe kàn sáwọn ibo ṣé àwọn ọmọ ogun àwọn ọ́fíìsà wọn ṣé wọ́n ṣe mọ́ múra rè sàn rí báyìí ebe yìí lẹ́lẹ́ fẹ́ bánu wọ́tà plastic ní kí ló kan àwọn pẹ̀lú ọ̀rọ̀ ilé pé
pé bí ọmọ àwọn pé bí iléeṣẹ́ olómi tí ń ṣe pure water gan tán bá ní NAFDAC number pé kì í ṣe irú ìgbésẹ̀ táwọn ọmọ gbére ẹ̀ lè rí NAFDAC kan rè máa fi gun igi tàbí ọ̀bẹ kan rè máa fi bẹ́ pure water káàkiri ìgboro pé bó lẹ́sẹ̀ wá ń sọ pé àwọn ni NAFDAC deny ìjọba èkó deny tán kàn kó aṣọ reflective sí ẹ lọ́rùn tán ní kán máa bẹ́ pure water kiri ìjò lọ́wọ́ nú ìjọba èkó ò ní tètè own up àṣà wọn nìyẹn ìṣe wọn bí nǹkan bá sọwọ́ wọn báyìí wọn á kọ́kọ́ deny yẹn èwo wa bẹ́ẹ̀ bá tiẹ̀ wà fẹ́ deny nǹkan ó ṣe wá dórí NAFDAC lẹ́rẹ̀ẹ́ tì sí tí NAFDAC sì ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní ìkan lára àwọn ọmọ Nàìjíríà kan ó gbéná wojú kọmíṣánná lórí ayélujára X wọ́n jọ wá ń tàùn síra wọn ọmọ Ìgbò ni a mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí kò ní dọ́là àti post tí NAFDAC náà ṣe àti tí Tòkunbọ̀ Wahab gbogbo ẹ̀ náà lágbèkẹ́gbẹ́ àwa àmọ́ ilé tó ń jó tọ́ torí bó ní nǹkan kan ó ṣe máa ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba èèyàn kan rèmi gan irú ìṣèjọba táwa náà níbí ní ìsìn bó ní nǹkan ó ṣe ṣẹlẹ̀ níbí tí wọn ò ní lè mọ ibi tó ti wá iye pàjá lọ́bọ̀ fún àwọn ẹja kó mẹ́gàrí náà ẹja wá padà sí France náà látún padà sí ọ̀rọ̀ France lónìí ṣe mọ̀ pé bọ̀dá ṣe mọ̀ pé ààrẹ Tinubu ti transport wọ́n ti transfer láti France wọ́n tún ti lọ sí South Africa kí náà rè ṣe ń bẹ̀ ní ohun tí ẹ̀kan wá lórí wọ́n lọ wọ́n ń bọ̀ náà ni pátápínrẹ́ náà wọ́n á láwọn wá investor kiri ṣùgbọ́n wọ́n ti buwọ́lu nǹkan lára àwọn nǹkan tí àwọn ilẹ̀ Haúsá ń pàkíyèsí àwọn ọmọ Nàìjíríà sí tán láwọn ò ní gbà fún ààrẹ Tinubu tán sì ń ṣe ìkìlọ̀ ní kíkankíkan wípé tán bá gbìyànjú ẹ̀ tán bá dán wò wọ́n á dán tán mo wá wò pé àṣẹ ààrẹ yín náà lẹ̀ ń náwó sí tẹ́ẹ̀fẹ́ ìfowógún mú yìí láti wá gbọ́ wípé lára nǹkan mẹ́ta tán dárúkọ wọ́n ti ìkan ti sẹnu rẹ̀ ń bẹ̀ bọ̀dá Délé Aláké àwọn ilẹ̀ ń wò láàrin Macron ìyẹn president orílẹ̀-èdè France Faransé àti ààrẹ Tinubu kí náà ṣe wọ́n tọwọ́ bọ̀ nǹkan kan lára àwọn nǹkan tí àwọn Haúsá ń sọ mo wá wò pé sáwúsá nìkan ni ebi up till now ṣe bí àti Haúsá àti Ìgbò àti kásà sọ pé Ìgbò náà tiẹ̀ ti àwọn ti mẹ́sẹ̀ ẹ̀ta àwọn ti fẹ́ kú àwa náà sì ti rè àwa náà ti wà lẹ́nu ọ̀nà Haúsá náà sì rè àwọn náà inú ilé náà wà tí wọn ṣùgbọ́n àwọn náà ti ń fara kí pé ṣùgbọ́n ń tẹ̀sí ń pè ní Nàìjíríà àti ilẹ̀ àtàwọn èèyàn ọbẹ̀ ebi nǹkan náà ni gbogbo yín abẹ́ ìṣèjọba Tinubu lẹ́wà ẹ ṣe wá ń dára yín yọ tẹ́ ẹ ní bọ́n bá ń ṣe léyìí bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ yọ ọ̀rọ̀ ara yín lórí ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ yọ ara yín lórí ti owó orí ṣùgbọ́n báyìí wọ́n ti bọ̀wọ́ lùwé lórí àwọn nǹkan àlùmọ́ọ́nì iyebíye òkúta iyebíye bíi mẹ́rin copper cobalt lithium yẹn tí ẹ ní tán ló gbówó lórí nísìn lithium tó fi ń ṣe bátìrì dákúdájí bátìrì yóò mọ́ra dákúdájú bátìrì àti nickel àtàwọn nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ míì wọ́n ti sáyẹn fún France tí gbọ́ kí n tún sọ wọ́n ti sáyẹn ẹ̀ fún France pé ẹ máa bọ̀ wọ́n ti jọ ní àdéhùn ẹ máa bọ̀ ẹ wá máa wákùsà yìí ṣùgbọ́n àwọn Haúsá dé kán mọ́ dé orí ilẹ̀ àwọn ṣé yóò ṣe é sí sí àwọn Haúsá wọ́n lè dá ìṣèjọba ààrẹ Tinubu dúró ń sìn láti ẹ̀wà mọ́ alágbára ìsìn láàmú àdúrà tí wà ní gbà ó àgbẹ̀ níbẹ̀ lónìí tààràtàrà bọ́n ṣe buwọ́lù kí ló ṣokùnfà kí ló dé tí òsàn ọmọ Nàìjíríà tí ó lè ṣe iṣẹ́ yìí tó fi wá jẹ́ wípé France ẹ sì mọ̀ pé France iṣẹ́ ẹ̀kú ò ní ìjẹ́ ẹni wọ́n ṣe ẹ̀tú oòrùn lọ́rùn Burkina Faso ni wọ́n ṣe ẹ̀tú àwọn yẹn ti ẹ̀ jára wọn gbà ní wọ́n ṣe ẹ̀kú ò ní ibo tún níná ní le Senegal wọ́n ti fárígá wọ́n ti fọnmú fún wọn ṣùgbọ́n ní ìsìn Nàìjíríà ní ààyò ìyàwó ààyò báyìí ǹjẹ́ tí Nàìjíríà rè tọwọ́ bọ̀ ṣé ó dáa àgbẹ̀yìn dẹ́bẹ̀ tààràtàrà lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ní pápá ẹjẹ́ dé ọ̀dọ̀ gómìnà wọn ní Borno ó sọ̀rọ̀ nípa tax àwọn tó sọ̀rọ̀ nípa tax pọ̀ wọ́n tiẹ̀ wá ti fárígá báyìí bẹ́ẹ̀ náà la gbọ́ wọn nílé ìgbìmọ̀ asòfin rẹ̀
wọ́n láwọn náà wọ́n ti dáwọ́ dúró ẹ mọ̀ pé ti dé second reading tẹ́lẹ̀ wọ́n náà ti dáwọ́ ẹ̀ dúró báyìí àmú díẹ̀ wá fún inú ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì la tún ti gbọ́ o ìròyìn kan tá a mú wá fún yín lánàá ìyá mi kan ti ẹ̀ fohùn ránṣẹ́ sí mi wọ́n ní ṣé Gowon ò tí ì kú ni àwọn rògbò ti kú ni wọ́n láwọn rògbò ti kú ni mo ní irọ́ kò tí ì kú Gowon sì wà láyé àgbà ó tiẹ̀ ti wá dàgbà báyìí ẹgbẹ́ Ọbásanjọ́ náà ni wọ́n jọ ń kọ́wọ́ ọ̀rìn ni ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́ ọ̀tọ̀ ó sọ̀rọ̀ lánàá ó lòun ló ń kọ lẹ́tà òun fi rán ìyàwó òun sí Abacha ní ó jẹ́ kí Abacha pa Ọbásanjọ́ wá ní kí ló tó fi àṣírí ìpamọ́ fún mi láti jọ yìí mi ò mọ̀ bàbá Ọbásanjọ́ náà ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Gowon sọ lánàá àtẹ̀ sílé agbára tá a bá ti dé ìkóríta yẹn àtẹ̀ fún yín bá a bá ti dé ìkóríta yẹn àmọ́ fún yín lónìí bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà àkórí ìròyìn míì láti gbọ́ wọn ní Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè òtòṣì ẹ mọ̀ dán lóyún irọ́ náà ń pa wọ́n fi ń kó yín mọ́ra ni wọ́n fi ń gbé yín mọ́ra ni wọ́n ń gbé yín gógó ni o àwọn náà ń kó owó yẹn sápò ta ló sọ bẹ́ẹ̀ Peter Obi ló sọ bẹ́ẹ̀ níbì kan tán ti fún ní máìkì ọ̀tàn máìkì fún wọn ni ó sọ̀rọ̀ ó sì sọ̀rọ̀ sókè àmú afúnyin lónìí kò ní dọ́là o ibi tí Peter Obi ti sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà láti gbọ́ o tí kan náà ọmọ Ìgbò náà Àbáríbe àti mú ìròyìn ẹ̀wà fún yín níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ó ní ká ní Peter Obi ló wọlé gẹ́gẹ́ bí president ó ní Peter Obi ó ní àti tún Nàìjíríà ṣe Nàìjíríà ó ti mọ̀ fẹ́ dìlú òyìnbó ẹgbọ́n ṣe lóòótọ́ ni èmi kọ́ lẹ́ẹ̀ bá jiyàn bá a bá dé ìkórìtà yẹn wọ́n ó tẹ̀ sí ẹ̀ẹ́fẹ̀nu ara yín ẹ̀ẹ́fẹ̀ tí ara yín gbọ́ ẹ̀ wà bá ń fojú àgbà wò ó wípé ṣé Peter Obi lọ́lọ́run yàn láti tún Nàìjíríà ṣe ló ń jẹ́ kí Àbáríbe mọ̀ sọ̀rọ̀ báyìí àbùkàn gbèsè brotherhood ẹ̀ lẹ́yìn àmọ́ afúnilé lónìí kò ní í dọ̀la o àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn fún tòní ní pápápá wọn wà máa gbé wọ inú abala tí ó mọ̀ kan abala Sanawọlé ẹ ti mọ̀ àwọn sáná sójú ara wọn ní ìsìn kì í ṣe iná disco kì í ṣe iná wẹ́dà o torí iná wẹ́dà mọ̀ múyàn lójú o eléyìí iná kámẹ́rà ni ó yẹ ṣe cheese ẹ ń bá lè ṣe mu sí ẹ ṣe mu sí kẹsà ti rẹ́rìn ayọ̀ ló bá dé ibà ayọ̀ mi kún èmi náà ni mo fẹ́ yà yín fọ́tò báyìí o á print fọ́tò yín torí ẹ wà photogenic gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ mọ́ ń ṣe cheese àárọ̀kùnrin kankan ṣe cheese wọ́n máa ń lejú nu fọ́tò ti hàn ni wọ́n ìfẹ́ ya fọ́tò kílódé ẹ̀ máa ń sáwọn fọ́tò ẹ̀ sì fẹ́ wà photogenic náà èmi ibà ọkọ̀ arúgbó yín náà ni o ibà òpéke ibà òpáka ó dá ajá mọ́ wọn náà abala Sanawọlé lọ náà abala Sanawọlé tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mú gbọ́ nínú ìròyìn Sanawọlé àkọ́kọ́ yóò gbé wa dé ọ̀dọ̀ àwọn immigration ṣé ẹ mọ̀ pé wọ́n ṣèlérí fún wa látẹnu mínísítà Olúbùnmi Òjó wọ́n ní ẹ máa ṣe pásítọ̀tì láti inú yàrá yín ní ìsìn kò ní nídìí wípé ẹ ń lọ sí ọ́fíìsì immigration mọ́ ó ti bẹ̀rẹ̀ ní Canada ó ti bẹ̀rẹ̀ ní UK ó ti dé Italy àwọn èèyàn wá ń bi mí pé bóun náà ṣe ń ṣe níbo ni app yẹn wà èní lẹ́mọ̀ app yẹn alákọ̀ọ́kọ́ app ẹ̀ ní NIS Mobile lórí Google Play ẹ lọ sórí Google Play lórí fóònù yín ẹ kàn search fún NI àti S NIS Mobile ó ní kẹ́ search fún yóò sì gbé wá fún yóò ní kẹ́ tẹ́ mọ́ lọ tẹ̀ nǹkan míì o àwọn kìíní pọ̀ bẹ́ẹ̀ o ìyẹn gangan ni NIS ẹni tó bá dẹ̀ wá fẹ́ kọ́ tán léèbò tó ráwà ìṣe ìbò ń bí Nigeria Immigration Mobile App ó ní kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ tán délẹ̀ Nigeria Immigration Service ẹ mọ́ fi service sí ẹ̀kan kọ́ Nigeria Immigration Mobile App yóò gbé the same thing náà ni yóò gbé wá fún yín tẹ́ bá kọ́ NIS kì í ṣe lórí browser yín o ẹ lọ sí ibi tẹ́ ti máa ń download lórí fóònù yín ẹ mọ́ lè download nǹkan míì ní o ẹ lọ síbi tẹ́ ti máa ń download lórí fóònù ẹ̀yin tẹ́ ń lo Android làwọn èèyàn ń lò jù ẹ lọ sí orí Google Store Google Play Store èmi ò mọ̀ ń pa ti Apple iOS ó ń jọ bí ẹni pé wọ́n ní kò tí ì sí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ search ẹ̀ náà bá jẹ́ pé Apple ẹ̀yin ń lò iPhone ẹ search ẹ̀ bó bá gbé wá òun náà ni ó simple ẹ kàn register ni yóò béèrè NIN yóò béèrè àwọn nǹkan kan láwọn ìlú tá a dárúkọ yẹn ni o kì í ṣe gbogbo ìlú ló ti dé o ìwọ tó bá wà ní UK tó wà ní Italy tó wà ní Canada ó dá àwọn nǹkan kan wá ń famokomoro lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní wọ́n jẹ́ ìyàwó ilé tán sọ wípé wọ́n ní láti mú àmì ìdánimọ̀ ọkọ wọn wá
kó tó di wípé wọ́n lè tún passport ṣe fún wọn. Ọ̀rọ̀ yìí ti ń fa wàhálà, ṣùgbọ́n immigration ti wá dáhùn sọ̀rọ̀ yìí báyìí. A fẹ́ mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín. Ẹ ń bá ní ìbéèrè ẹ máa kọ sínú comment section. A bá yín ṣèwádìí ẹ̀, a sì jẹ́ yín lábọ̀. Mo ti jẹ́ ìyá wa kan lábọ̀, àwọn náà béèrè nípa mobile app yìí. Ó dá wọn ní àjọ tó mójútó ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà NIS ìyẹn wọ́n ní àjọ tó mójútó ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn NIS, àjọ Nigeria Immigration Service, ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lórí ìkànnì ayélujára nípa àwọn ohun tí obìnrin tó ti wà nílé ọkọ yóò nílò kí wọ́n tó lè gba ìwé ìrìnnà Nàìjíríà ìyẹn International Passport Nàìjíríà láti lè ṣe pàṣípààrọ̀ èyí tó wà tẹ́lẹ̀ lọ́wọ́ wọn nítorí àwọn míì wọn tí ì ṣe tuntun yẹn. Wọ́n ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ tí àwọn obìnrin tó ti wà nílé ọkọ máa ṣàníyàn wípé kí ló dé tẹ̀ ń dà wọ́n láàmú, kí ló dé tẹ̀ ń béèrè pásítọ̀tì ọkọ àwọn tán bá fẹ́ rìn news. Obìnrin kan ló ké bàjáde jáde láìpẹ́ yìí lórí ẹ̀rọ ayélujára tí ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìgbésẹ̀ tó gbé láti tún ìwé ìrìnnà rẹ̀ ṣe tó sì lóun kò lè tẹ̀síwájú mọ́ nígbà tó ń dé ìpele láti ṣàfihàn ìwé ìrìnnà ọkọ òun. Èyí ló sì wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí àjọ NIS ṣàgbékalẹ̀ ojú òpó tí àwọn olùgbé Nàìjíríà kò ní nílò láti yọjú sílé iṣẹ́ wọn nígbàkúgbà tí wọ́n bá fẹ́ gba ìwé ìrìnnà mọ́. Nínú oṣù kọkànlá ọdún 2024 àjọ NIS wọ́n sọ síta, wọ́n fi léde wípé àwọn ti ṣàgbékalẹ̀ ètò kan tí àwọn tó bá fẹ́ gba ìwé ìrìnnà wọn kò ní nílò láti lọ sí ilé iṣẹ́ àwọn mọ́, ṣùgbọ́n kan forúkọ sílẹ̀. Tó di pé wọ́n forúkọ sílẹ̀ mọ́ èyí tí wọ́n pè ní contactless passport application system. Òun náà láti sọ̀rọ̀ nípa ẹ̀yìn áàpù wọn. Wọ́n ní ojú òpó ayélujára ni a ti máa ṣe àti ṣàlàyé lórí gbogbo yẹn. Àjọ immigration wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ báyìí o. Àjọ immigration ló wá ń dá obìnrin tí ó ń ṣàníyàn yìí lóhùn wípé lóòótọ́ o ní ìwé ẹ̀rí tó ṣàfihàn irú ẹni tó jẹ́, àwọn àkọsílẹ̀ tó wà nínú káàdì ìdánimọ̀ rẹ̀ NIN rẹ̀ náà sì rèé, ó sọ irúfẹ́ èèyàn tó jẹ́. Ṣùgbọ́n síbẹ̀ nítorí pé ìwé ìrìnnà àtijọ́ gbé orúkọ ọkọ rẹ̀ dání, o nílò láti fi ìwé ìrìnnà ọkọ rẹ̀ sílẹ̀. Wọ́n ní ìdí tó fi nílò ìwé ìrìnnà ọkọ rẹ̀ láti fi hàn ìwọ tó jẹ́ wípé nígbà tó ti marry o ti ṣèǹyẹ orúkọ rẹ̀ sí tọkọ rẹ̀. Wọ́n wá ń bi wọ́n wípé tó bá jẹ́ wípé àwọn ti kọ́ ọkọ sílẹ̀ ńkọ́, ǹjẹ́ èyí wá túmọ̀ sí wípé n kò sí ọmọ Nàìjíríà mọ́ nígbà táwọn ti kọ́kọ́ wọn lẹ̀, táwọn sì torúkọ ọkọ ló sì wà lórí kìíní Mrs kìnìkan. Wọ́n ṣèǹjì orúkọ ọkọ ń bì, àwọn òun ṣèǹjì ìyàwó mọ̀ orúkọ rẹ̀ lọ ní, ọkọ mọ̀ orúkọ rẹ̀ lọ ní. Ẹ̀ bá àmà kẹ́ ẹ ṣe márèèjì ẹ̀mẹ́ta ọkọ mọ̀ orúkọ rẹ̀ lọ ní. Ẹ̀wọ̀n káwọn èèyàn mọ̀ ń rí ní márèèjì wọn. Ṣùgbọ́n o lè dá jẹ́ orúkọ rẹ o. Pé àwọn obìnrin tí wọ́n ti ṣe ìgbéyàwó kò nílò láti fi ìwé ìrìnnà ọkọ wọn sílẹ̀ tàbí sọ irú èèyàn tí ọkọ wọn náà jẹ́ o kó tó di wípé wọ́n gba ìwé ìrìnnà tuntun láti rọ́pò èyí tí ọjọ́ ti lọ lórí rẹ̀. Ìlànà tí a fi lélẹ̀ lèyí, àjọ NIS sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ má bọ̀ gbé ìròyìn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Àjọ NIS tó wá sọ wípé àwọn obìnrin tí wọ́n bá ti ṣègbéyàwó tí wọ́n sì fẹ́ máa lo orúkọ ọkọ wọn yóò nílò ìwé ẹ̀rí pàtàkì kan kó tó di wípé wọ́n gba ìwé ìrìnnà. Wọ́n ní àwọn tí wọ́n bá fẹ́ máa lo orúkọ ọkọ wọn nì, dandan kọ́ ni kó change orúkọ ọkọ rẹ, dandan kọ́. Ṣùgbọ́n tó o bá fẹ́ máa lo orúkọ ọkọ rẹ, bóyá Fatima Abubakar ló ń jẹ́ tẹ́lẹ̀, ìyàwó ẹ má bínú pé ó kọ ìmọ̀ ń lò, tí o wá fẹ́ Alhaji Sule tó sì jẹ́ pé orúkọ dádì mọ̀mọ́ wa ní Abubakar táwọn ń jẹ́ Fatima, nígbà tẹ́ ti wá fẹ́ Alhaji Sule ní ìsìn ẹ wá fẹ́ mú Abubakar kó ń bẹ̀, ẹ fẹ́ sọ di Sule, ẹ wà máa jẹ́ Mrs Sule Fatima ń tẹ́ mọ̀ jẹ́nu. Wọ́n ní ẹ̀yin lélẹ̀ ìwà fún àwọn ìwé wo lẹ wá nídìí láti mú wá ìwé ìròyìn, ẹ lọ lé ìwé ìròyìn kan, ẹ rè sọ síbẹ̀ wípé ẹ ti ṣèǹjì orúkọ yín. Ìwé kejì ni wípé ìwé ìrìnnà tí obìnrin náà ń lò tẹ́lẹ̀ tó fẹ́ pé orúkọ rẹ̀ nìkan ló wà ń bẹ̀, ẹ mú wá. Ìwé ẹ̀rí ìgbéyàwó yín pẹ̀lú Alhaji Sule, ẹ mú wá. Bẹ́ẹ̀ náà ni ìwé ìrìnnà ọkọ, ẹ mú wá o, tàlàjì Sule náà ẹ mú wá o, àti káàdì ìdánimọ̀ ìjọba àpapọ̀ NIN pẹlẹbẹ slip yẹn ẹ mú náà wá, àti káàdì ìdánimọ̀ ìjọba àpapọ̀ tẹnitọ̀ náà obìnrin yóò mú wá. Ìwé ẹ̀rí ti ìjọba ìbílẹ̀ ìyẹn local government kìíní tààrí mọ́ ṣe àmọ́ ṣe yẹn school yẹn o lè lọ local government rẹ tó lọ gbà ẹ mú yẹn náà wá. Ìwé ẹ̀rí ọjọ́ ìbí birth certificate ló bá tán. Wọ́n ní tẹ́ ẹ nílò nìyẹn lẹ́yìn tó bá fẹ́ mọ jórúkọ ọkọ rẹ̀. Wọ́n wá ní àwọn obìnrin tí wọ́n ti kúrò nílé ọkọ wọn tí wọ́n fẹ́ra wọn mọ́, wọ́n ní àwọn nǹkan tẹ́yìn ò nílò lélẹ́yìí o. Wọ́n ní ìwé ẹ̀rí ilé ẹjọ́
tó ṣàfihàn wípé lóòótọ́ wọ́n ti pín yín níyà àti wípé ìwé ìrìnnà tí wọ́n ń lò tẹ́lẹ̀ ẹ sì mọ̀ pé Nàìjíríà wọn ì tiẹ̀ dúró de ilé ẹjọ́ kan tó pín yà òǹkálùkù ó lọ sọkùnrin tó tiẹ̀ ti sán lọ tán mọ́bi tó lọ eléyìí lé o sẹ́ni tó ti sán lọ tí ò béèrè ọmọ tí ò béèrè ìyàwó sóun lẹ́ẹ̀mọ̀ wá kiri pé ẹ fẹ́ divorce obìnrin Nàìjíríà sì rèé wọn ì sọ̀rọ̀ divorce létí wọn ìfẹ́ divorce ní tiwọn torí wọ́n believe pé wọ́n bá ti so yìgì wọn ìtú yìgì nítorí ẹ̀ lẹ́lòmíì ànàkú akátá. bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìwé ìrìnnà tó ń lò tẹ́lẹ̀ ìwé ìròyìn yóò lọ lé ìwé ìròyìn pòun ti yí ó kọ padà àwọn òfẹ́ nìyẹn mọ́ ìyẹn newspaper publication káàdì ìdánimọ̀ NIN ìwé ẹ̀rí ti ìjọba àbílẹ̀ tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan àti birth certificate ló bá tán. wọ́n sì ní àwọn ìwé ẹ̀rí tí àwọn ọmọdé yóò nílò láti gba ìwé ìrìnnà àti ń pẹ́jù nù ìròyìn sanáwọlé yìí ṣùgbọ́n àlàyé lè nídìí àlàyé tó bá jẹ́ pé ọmọdé ní láti gba ìwé ìrìnnà. wọ́n ní ìwé àṣẹ tí àwọn òbí yóò tọwọ́ bọ̀ pé àwọn fẹ́ ṣe yẹn consent letter ẹ mú wá ìwé ìrìnnà àwọn òbí ọmọ náà ẹ mú wá o káàdì ìdánimọ̀ tìjọba NIN ní tọmọ náà ẹ mú wá ìwé ẹ̀rí ti ìjọba àbílẹ̀ tí ibi tán bí ọmọ náà sí ẹ mú wá àti ìwé ẹ̀rí ọjọ́ òbí ọmọ náà ẹ mú wá. mo rò pé a ti ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀ gbogbo ẹni tó ń fa awuyewuye tó ń fa mokúmuru ẹ mọ́ bẹ́ẹ̀ yàn kankan jiyàn bẹ́ẹ̀ bá nídìí àlàyé ẹ̀tẹ̀ ẹ̀bí wá bí n fi sínú comment section àwa náà ó ṣe iṣẹ́ ìwádìí wa lórí ẹ̀. ó dá o ẹjẹ́ àtẹ̀wájú nínú ìròyìn míì náà látún ti gbọ́ ìyẹn ìròyìn sanáwọlé wọ́n ní pásítọ̀ Adébóyè wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ yìí wọ́n ní ilé ayé ti wá bàjẹ́ mu ní bàbá ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé òpin ayé náà la wa wọ́n ní ìkan lára àwọn pàìtọ́ àwọn ọmọ ní o nílò èbò ibo wá ní wọn dárúkọ ọbẹ̀ bóyá Europe ní bóyá Canada bóyá USA ni wọ́n ní níbi ìpàdé kan ni wọ́n ti sọ wípé ladies and gentlemen commandants Fuji wọ́n ní bá a ṣe mọ́ kí àwọn èèyàn pé káàbọ̀ welcome and I greet you ladies and gentlemen wọ́n níbẹ̀ ni àwọn agbófinró ti ní what do you mean ṣé ladies and gentlemen nìkan ló wà ń bí ni wọ́n bá ní kí lẹ mean wọ́n náà máa arrest ẹ o wọ́n ní nítorí wípé wọ́n dárúkọ àwọn tó jẹ́ akọ àtabo ni wọ́n dárúkọ àwọn kàtígórì tó jẹ́ wípé akọ nǹkan àtakọ àtabo náà ní wọ́n dárúkọ wọn sẹ́ẹ̀sì mọ̀ pé ní ìsìn bẹ́ẹ̀ bá ń fìlì fọ́ọ̀mù lórí ẹ̀rọ ayélujára ẹ rí Mrs ẹ rí Mr ẹ rí ọkùnrin ẹ rí obìnrin ẹ rí àwọn kan náà tó jẹ́ wípé kàtígórì tiwọn kàtígórì kìíní kàtígórì pé bóyá ọkùnrin tó dóbìnrin àbóbìnrin tó dọkùnrin ẹ̀rí ń bẹ̀ wọ́n ní kí ló dé tí ò sí kí wọ́n náà bá ní ọwọ́ agbófinró mú wọn ní ló wá ń ṣe bàbá ń kàyéfì wípé ṣé ilé ayé ti bàjẹ́ tó yìí ni mo ní gbogbo wa náà la mọ̀ pé ilé ayé ti bàjẹ́ débẹ̀ wọn bóyá ti wá gba pásítọ̀ wọn lẹ̀ bóyá wọn tí ì gbà á lẹ̀ èmi ò lè sọ o wọ́n bá tún sọmọ́rọ̀ torí wọ́n ń pìtì lọ́wọ́ náà sọmọ́rọ̀ tán bá tún sọmọ́rọ̀ ààbùn ìgbọ́ àjẹkẹ́ ẹ mọ ìgbà tán bá tún pásítọ̀ wọn lẹ̀ mọ́. ó dá o ní pápápá àní rí jù báyìí lọ nínú ìròyìn sanáwọlé tòní. nígbà yà wà mọ́ lọ tààràtàrà sínú abala tí ó mọ̀ kan abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section ẹ̀hún wà fà ilé àyà lọ́wọ́ tàbí kí n fà àyà lé yín lọ́wọ́ same thing náà ni kásá ti gbéra wa débẹ̀ nu abala comment section gbogbo kọ́mẹ̀ntì yín tí àyà lò tànà òun la lò lónìí báyìí ẹ tún mọ́ bá wa kọ sínú àwọn comment section gbogbo ìmọ̀ràn yín ká lè rí lò lọ́la ayọ́yá ọ̀rọ̀ kan báyìí gbé wa débẹ̀ ní tààràtàrà. gbogbo ilé káàbọ̀ sínú abala comment section tòní o ó yá àkọ́kọ́ nú ẹ̀ ó ní at Olúyẹmí Yemisi Abegunde ni o wọ́n ní so aboki is a bad word we don't know the meaning they told us that aboki means friend bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ni since when has friend become a bad word they will continue to bear aboki abẹ́rẹ́ aboki ni ẹ mọ̀ pé wọ́n bá a ṣe mọ̀ pé wọ́n ẹ̀ ní mọ̀ bí wọ́n nítorí báà náà bá fẹ́ pe aboki àmọ́ pé bíbà tá à ń pe ọ̀dẹ̀ tá à ń pe ìwọ ọ̀dẹ̀ bó ṣe mí nìyẹn làwọn fẹ́ bú mọ́ láàrin àbúwọ̀ aboki. At Olórí Orítókẹ́ Sàlámì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ o ọgbọ́n wo ló ń dá sí tó jẹ́ pé àfi kí n gbọ́ ìròyìn kí n tó sùn ayọ̀ ni ayọ̀ rẹpẹtẹ ayọ̀ ni mú yín gbọ́ròyìn etí yín ò sì ní di sáyọ̀. At Taibakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby longest time happy new month to you and àyà o màámi happy new month o mo kí yín o a kú oṣù tuntun o
ẹ̀mí wa náà ni ó rẹ̀yìn ẹ̀. At Shemlogan wọ́n ní iṣẹ́ ńlá làwọn Biafra ṣe lórí self-determination country wọ́n ṣe iṣẹ́ wo in fact mo ń tún wò ni tèmi náà fi ń kọ́ ọgbọ́n ó yẹ ká wò ká fi kọ́ ọgbọ́n gidi ni. At Timi ibi tí n bá lè kàdé ogun díẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Abẹ́fẹ́ Ìbà Sanwó-Olú ẹ̀ ń bẹ̀ mí fẹ́ nu o obìnrin náà wọ́n bẹ̀ fẹ́ èmi ò tí ì rí èèyàn bẹ̀ mí fẹ́ látijọ́ yìí o Ìbà gbé wọn débẹ̀ happy new month ẹ kú ètò alárinrin ti ọjọ́ àìkú àṣálẹ́ yìí o Yorùbá are great people but the practicing is not easy task. The Igbo are just delusional with their Biafra Republic announcement in a foreign land. If they are really sure of themselves, let them go to Nigeria like the Dupe Onitiri team. I hate when folks living peacefully abroad throw chaps into their place of origin in the name of ibita kadeno ṣùgbọ́n ọ̀rọ̀ yín yé wa wọ́n lè declare o àìmọye country ló ti declare tó jẹ́ wípé foreign land náà ti lọ declare ṣùgbọ́n wá ní í ṣe pẹ̀lú ṣé majority ni wọ́n àbí minority ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ o ṣé rí táwọn Ìgbò ṣe yẹn àwọn àgbààgbà wọn mọ̀ sí o bẹ́ẹ̀ bá rí wọn tán sọ nǹkan kan wọ́n sọ̀rọ̀ náà wọ́n láwọn láìkí ẹ̀ wọ́n dẹ̀ condemn ẹ̀ wọ́n sọ nǹkan kan àwọn àgbààgbà wọn mọ̀ sí o wọ́n fi iṣu síná wọ́n ń wọ́bẹ̀ ni o ẹ jẹ́ a kó lórí ibẹ̀ wọn. bẹ́ẹ̀ náà ni àti Ibrahim Baramosi wọ́n ní aláti gbé èdè wa lárugẹ kú iṣẹ́ takuntakun remain blessed and you too remain blessed ìbùkún ni fún yín. At àárín adé wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby kò sí bí èèyàn ṣe lè defend ìjọba tó wà lórí àlééfà báyìí láì look bí òmùgọ̀ mo láìbẹ̀ ṣe kọ yẹn stupid ẹ ṣeun akọ iṣẹ́ ni àwọn agbẹnusọ ìjọba yìí ń ṣe o fáírọ́ọ̀sì ìròyìn ti mú mi o ó dàárọ̀ God bless you ma. ẹ náà ni àtìyá mi Ṣọlá Odùmọ̀ṣù wọ́n tún kọ love from California love in the city of justice. Ọ̀gbẹ́ni Bobby top notch newscaster ibà ìròyìn tí kò kọ́ mọ́ àwọn gbàtún yín o love from California ọ̀dà fún yín ìyá mi. At Megola wọ́n ní happy new month to everyone and our Ọ̀gbẹ́ni Bobby in particular good job wọ́n ní kí yín pé happy new month yìí from Megola. At Olúrẹ̀mí Abíóyè mo kọ́kọ́ fẹ́ rò pé àǹtí Rẹ̀mí Tinubu ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Yorùbá nation no going back Ọlọ́run àgbà ilẹ̀ wa fún wa lórúkọ Jésù àmì àṣẹ Ìdùmarè. Àti àwa Stella Òdèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orin late Sunny Okosun lẹ́fi wọlé o bẹ́ẹ̀ ni ẹ gbà 10/10. At Modúpẹ́ Simon wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti oṣù tuntun yìí o bàbá wa Sunny Okosun ni wọ́n kọ orin náà o from Cleveland Ohio USA yọ̀ọ̀dà fún ihun ní wáyìntì. At Debbie Ajẹ́wọlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you're too much o Ọlọ́run ni o Ọlọ́run ló too much o òun ló kù àpò òun ló kù tó tún ṣẹ́kù èwo ni cheese musin when taking pictures you are a blessing Debbie from USA you are a blessing too ìbùkún ni fún yín. Àti ìyá mi Rizka Tarigun wọ́n ní ó Bobby ẹ káalẹ́ o gbogbo ilé wọn ní kí gbogbo ilé o ẹ dákun ṣé kò sí gbẹ́pọ̀nlé láńtà ní gbọ́nlé láńtà ló wá ìyá wa ẹ ṣọ́ra yín o obìnrin ti rọ́gọ lọ́wọ́ àwọn olórí Nàìjíríà o ìyà ń jẹ abiyamọ gan ni ó ga o àfi kí Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn amúnisìn ó lágbára o salam peace unto you màámi. At Joseph Oyekanmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yìí bá irin kerindo abẹ́ẹ̀rí àyánu o àyánkó wà o láìfà ọ̀rọ̀gùn Ọ̀gbẹ́ni Sunny Okosun ni ó kọ orin which way Nigeria o I pray to Father Almighty to approve Yorùbá nation in this coming 2025 àmì o ilé ni àbọ̀ sí mi oko very on point ẹ ṣeun. At Olúyẹmí Abẹ́gúndé wọ́n ní Gowon said he saved the life of Obasanjo. What about General Muritala Buhari that he allegedly arrayed the coup with Dimka that tó gba ẹ̀mí rẹ̀? Abíọ́lá náà wà ń bẹ àwọn èèyàn bí léèrè. Àtàbímbọ́lá Ilésanmí mẹ́mbà wa ni wọ́n ń fowó wò àwọn ní ibà gbé wa débẹ̀ mo bá arákùnrin Fisáyọ̀ Sóyọ́ǹbọ̀yọ̀ tí ẹ̀mí rẹ̀ kò bọ́ sínú ìrìn àjò yìí o àwọn tó ń jẹ nínú ìbàjẹ́ yìí kò ní jẹ́ kí àwọn àṣírí ìbàjẹ́ wọn ó tú ọ̀rọ̀ Nàìjíríà dàbí elégbò tó ń wọ aṣọ bò ó èkíní egbò rẹ̀ kò lè jiná bọ̀rọ̀ kò sì ní bọ́ nínú ìnira yóò dáa fún yín àkàwé ọ̀rọ̀ Yorùbá nation no going back bẹ́ẹ̀ ni iwájú lọ́pàá ibi tí Yorùbá nation mọ̀ ń rí sí.
at Matthew Fábùnmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are great ọlọ́run ni ọlọ́run ló great ẹ jọ̀wọ́ ẹ bá wa kéde nípa ìwà burúkú tí àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n wà ní ibùdókọ̀ ojú omi ní Èkó àwọn bíi custom NAFDAC àti NDLEA tí wọ́n ń já àwọn nǹkan tí àwọn èèyàn fi ń ránṣẹ́ wọ́n á já wọ́n á tún jí èyí tó bá wù wọ́n nínú ẹrù tí àwọn èèyàn fi ń ránṣẹ́ sí àwọn èèyàn wọn really níbo lẹ ló ti ń ṣẹlẹ̀ náà ibùdókọ̀ ojú omi Àpápá nìyẹn o ẹ gbọ́ ìjọba Èkó wọ́n láwọn tẹ́ ẹ kó síbẹ̀ àwọn amòfin wọ́n náà ń jí ẹrù àwọn èèyàn l'Àpápá ẹ bá wa rí sí i eléyìí tún ga o àwọn amòfin ló tún wà ń di ìbàjẹ́ báyìí báwọn náà sí ń bẹ̀. àti ìyá wa Rafiat Eyowa we want this kind of intelligent person should be encouraged by promoting and use him as one of the Nigerian investigative journalists. Nigeria government and the politicians are still lacking of wisdom, knowledge and understanding of the new generation. They are still using the old tragedy that can promote or develop the country. Ìyá wa Tina Pakani, you are right. At Jabex wọ́n ní happy new month to Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ yìí ẹ̀mí wa yóò sí ọdún láyọ̀ àti àlàáfíà àmì o happy new month wọ́n ní kí gbogbo ilé o bàbá wa Jabex ló sọ bẹ́ẹ̀. At Florence Touch wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò tòní o orí ọmọbìnrin yẹn ó burú lọ́rùn rẹ̀ ó bò gìrì mọ́ àbókí kì í ṣe ìbúkẹ́ àbókí túmọ̀ sí ọ̀rẹ́ ṣùgbọ́n báwa náà ṣe mọ́ pé a mọ́ fi bèèbù ni. At Modúródolúwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa fún yín ṣe kó mọ̀ bá wa ṣe. Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ̀yin rò pé òfin wà ní Nàìjíríà mọ̀ kò sí ọmọ mẹ̀kúnnù ni òfin máa ń mú o ní Nàìjíríà ọmọ olówó kì í jẹ̀bi àṣegbé ni ẹjọ́ ọmọ olówó àfi kí Ọlọ́run ṣàánú fún wa àfi tọ́lọ́run bá mú òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ kò ṣeé kó dànù. àti ya Fatima Abubakar ọ̀rọ̀ yín gùn ibi tá a bá lè kàdé la kàdé o wọ́n ní good morning sir Bobby ibà ìfẹsowápọ̀ happy new month I pity this company producing the pure water destroyed àbí abẹ́rẹ́ mọ́ sí ń bàjẹ́ Governor Adeleke well done sir you did well ó ti di point méjì mú láì bẹ́sẹ̀ mọ́ kó therefore it is well with you the disposer should return home as the security of the country safe Aboki means friend ó di mẹ́rin that girl was born in Lagos she's a Hausa may our nation bí tá a rí mọ́ ó ti gùn jù láì márùn lọ ẹ bá wa gbà bẹ́ẹ̀. At Tayo Ajayi wọ́n ní none of the Nigerian institutions is free from corruption 100%. If you dare write a report about a criminal to the police the next 24 hours the criminal will give you the original copy of your report in your own handwriting. Olúwa wà pẹ̀lú ẹ Fisáyọ̀ Soyombo ire o àdúrà náà tẹ́ lè gbà fún náà nù Olúwa wà pẹ̀lú rẹ̀ torí iṣẹ́ tó ríran nù Ọlọ́run ó sì mọ̀ bá wa kó yọ òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ kò tí ẹ̀ ní pé 24 hours tán fi print ẹ̀ fún ọ wípé wo ohun tó lọ fọwọ́ ara rẹ̀ kọ lòdì sáwọn ní station. At Comfort Ojo wọ́n ní àwọn àgbà tí wọ́n ń kó ara wọn jọ lòdì sí Yorùbá Nation rìkísí tó pa yín pọ̀ ló máa tún yín ká àṣẹ Yorùbá Nation has come to stay and it is not negotiable. Ọ̀gbẹ́ni Bobby àti àyà Ọlọ́run yóò wà pẹ̀lú yín o Yorùbá Nation no going back Ọlọ́run ó wà pẹ̀lú ẹ̀yin náà kò ní fi yín lẹ̀ àti gbogbo etí tí ń gbọ́ mi. At Olúwọlé Bákàrè wọ́n ní àwọn wo ni àwọn Afẹ́nifẹ́re yìí ń rẹpírẹ́sẹ̀ntì wọ́n rẹpírẹ́sẹ̀ntì àpò wọn àtàyè àwọn fámìlì wọn kì í ṣe Yorùbá náà rẹpírẹ́sẹ̀ntì mọ́. bẹ́ẹ̀ náà ni at Ọlápẹ́jú Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ìfẹsowápọ̀ ẹkú iṣẹ́ ọmọ ìlú o èdè Latin ni ẹ̀ ń sọ nípa rẹ̀ bẹ́ẹ̀ ni tí mo fẹ́ rántí ẹ̀ ṣeun Latin èdè Yorùbá ló dùn jù ní gbogbo àgbáyé Yorùbá Nation no going back èdè tó tún ní àmì lórí abẹ́ẹ̀mọ̀ ó ní àmì lórí èdè àwa àti Ìtàló ó fẹ́ jọra wọn pronunciation kan náà ni bá a ṣe ń pe Yorùbá náà ṣe ń pe Ìtàló òun náà lámì lórí. At Regina Aládékéré wọ́n ní happy new month Ọ̀gbẹ́ni Bobby and àyà èmi náà ti bá gbogbo olé dán lóhùn ní happy new month àṣẹ ìsàmọ́dún àṣẹ iṣẹ́ mi o. At Adegboye Gaoye Níyà wọ́n ní let them adopt FRW that is Federal Republic of Wazobia as new name for Nigeria new name lẹ́yìn sí ìwà fún Nigeria nígbà tá a ti move sínú Yorùbá ní ẹ jẹ́ darapọ̀ bẹ́ẹ̀ báyìí darapọ̀. Àti yàwá aṣọ́lọ́ ọdún mọ́sù mo tún bá yín pàdé bí wọ́n ní happy new month tó gbogbo ìpàdé ọlọ́mọ ìlú o ọdún adébáwa láyọ̀ o àmì o lórúkọ Jésù wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì nínú wa o oṣù ayọ̀ ni o wọ́n tẹ lọ́ọ̀fù sí gbogbo ilé o mo ti jíṣẹ́ yín o. At
Rhoda Fade wọ́n ní which way Nigeria was sung by Sunny Okosun in 1985. Ẹ ṣeun. God bless you. Ẹ gbà á. Mo like bí àwọn èèyàn ṣe ń keep comment wọn short. At Rashidat Abisola Lawal wọ́n ní Iba analytical Bobby àwọn nìkan náà máa ń pè mí lóko yẹn wọ́n ní mo dúpẹ́ fún bẹ́ẹ̀ tí reply mi o Sunny Okosun ló kọ́ which way Nigeria ẹ kú iṣẹ́ o takuntakun Ọlọ́run fi okun àti agbára fún yín pẹ̀lú àyà àmì o Yorùbá nation no going back Ọlọ́run á gbà fún wa ní ìrọ̀rùn love you always I love you too ẹ ṣeun ìrọ̀rùn ní ó bàdí fún wa. Àti bàbá mi alákàdá ọ̀pẹ bí wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé bàmí Bobby ẹni máa dáṣọ fún èèyàn ṣe bí tọrùn ẹ̀ là máa kọ́kọ́ wò ìjọba mujẹmujẹ ọlọ́run á bí gbogbo wọn àṣẹ o kó tètè bí wọn Yorùbá nation no going back Ìgbòho ṣá náà ní Ọ̀gbẹ́ni Bobby you are too much mo jẹ́rìí bàbá mi ọmọ onílẹ̀ kan ṣoṣo tí ń sòótọ́ nù Nàìjíríà. Àti àwa Alhaja Busayo Abbas wọ́n ní ẹ ṣé o gbogbo lé àwọn tí wọ́n ń gbọ́ wa ní orí ètò Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣé adúpẹ́ gidi gan ni o adúpẹ́ lọ́wọ́ yín o Yorùbá nation no going back wọ́n tún dúpẹ́ lọ́wọ́ ara wọn àwa èmi náà dúpẹ́ lọ́wọ́ ara mi torí èmi náà máa ń gbọ́ Ọ̀gbẹ́ni Bobby àtàyà. Àti àwa Fọlíkúkù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà happy new month to you and your household late Sunny Okosun ló kọ orin náà o this way Nigeria God bless you ma. At Ọba Olúwafẹ́mi Kings wọ́n ní bàbá mi àgbàlagbà Ọlọ́run ní bàbá gbogbo wa o Ọ̀gbẹ́ni Bobby Sunny Okosun Ozindizim sang the song which way Nigeria sir God bless you sir Ọba Olúwafẹ́mi Kings. Ìyá mi Mutolani Martins owó kọ́mẹ́ǹtì wọn ni mo ń mú yẹ̀sì wá ẹjẹ́ àtúnjọ gbọ́ ilé wọ́n ní happy new month o ẹ kú iṣẹ́ ọpọlọ ọ̀gá Bobby àti àyà o Sunny Okosun ni ó kọ orin yẹn which way Nigeria which way to go I love my fatherland I want to know which way Nigeria is heading to ibo ló ń head lọ ọ̀gá o wọ́n ní let's save Nigeria so Nigeria won't die unfortunately àwọn ajẹgúdújẹrá ti jẹ Nàìjíríà wọ́n ti bí Nàìjíríà lulẹ̀ wọ́n bí wó mi ì sọ fún yín pé yóò mú yẹ̀sì wá. At 92 Ọlámi Arab Money wọ́n ní ẹ kú ètò Mr. Bobby ṣé Nàìjíríà ó sì gbà kí Igbo lọ because we didn't hear anything from Nigeria kó má jẹ́ wípé wọ́n rẹ aró Igbo people to see their next step. Well, we shall see and watch the film but I pray them go succeed without any blood waste. Àwa náà dẹjúlẹ̀ à ń wò ṣe. At Mama Iya, when Igbos are declaring other people's region, they have only 5 states, but they are mentioning 40 states. Where is the remaining 35 states coming from? Igbo are used to land grabbing. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ ìyá wa, ẹ mọ̀ bóyá wọ́n jọ lájọ mọ̀. Ẹ rí pa àwọn yẹn náà ń wò wọ́n sọ nǹkan kan. Wọ́n sọ nǹkan kan náà, wọ́n dẹ̀ refute ẹ̀. Àwọn aráàbí mọ̀mọ́ tán sí ẹ jẹ́jẹ́ àmọ́ òwòrán wọn lọ́n fi ń kọ́ àwa lọ́gbọ́n, ó fi ń fọ̀nà hàn wá ni. At Balikis Ṣòfọláhàn wọ́n ní Sunny Okosun ló kọ orin tí ẹ fi wọlé lónìí Ọlọ́run á gbé Yorùbá nation lékè àwọn ọ̀tá Afẹ́nifẹ́re o Yorùbá nation now àmì o àwọn ọ̀tá Afẹ́nifẹ́re bí lẹ́fẹ́ kọ mo ti bá yín kọ́ lọ́kàn mi. At Richard Ajenikoko wọ́n ní they are so paranoid that they endorse anything Nigeria and Tinubu I don't want to have them as father àwọn Afẹ́nifẹ́re bí nọ́mbà wíwùn. At Rashidat Adekola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo tún gbádùn tọ́níkì tí ò ní o Ọ̀gbẹ́ni Fisa Soyombo ní ewúrẹ́ tó ń rìn láàrin ọ̀pọ̀lọpọ̀ kìnìún èèmọ̀ ṣe ìlú olórí olè ni wọ́n fi ṣe olórí ọdẹ security ó yé wa ìyá mi ẹ ṣe bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa túmọ̀ ẹ̀ olè kan wà nínú ilé olè kan wà níta ẹ wá ní wọn ò ti ilẹ̀kùn dáadáa àsọwọ́wọ́wọ́ olè ta ní ṣàgbọ́dẹ̀gbà fólè lé abájọ tí Yorùbá fi sọ wípé bí kú ilé ò pa ni tó dé olè pààyàn ṣé ilẹ̀kùn ò ti wá sí ara rẹ̀ sílẹ̀. Àánú Ọlọ́run ni Ọbásanjọ́ rí gbà o ṣùgbọ́n àyàfi ẹni tí obìnrin ò bá bí o àrẹ̀mú ní ikú ò lè pa o àwọn tó gé ìka ìyá ran ìyá lọ́wọ́ ní o sórí tí mo sọ lánàá ó ti gùn jù díẹ̀ ní o ṣùgbọ́n ìwọ̀nba tá a mú iná kó rí pé ní o jẹ́ kó rí wá ṣẹ́ẹ̀tì ẹ ṣeun ìyá mi orí tèmi ti ẹ̀ ṣẹ́ẹ̀tì pẹ̀lú ntẹ wọ́n tún tún kà bá ti kúrò ní díẹ̀ ní ìsìn wọ́n tún kọ́mẹ́ǹtì yín kà ó mú yẹ́ẹ̀sì wá fún mi. Àtòrí ìzorí ọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby bàbá mi mò ń dáhùn ẹ lọ kọ sílẹ̀ kí ẹ sì kọ orúkọ mi sí ojú ọ̀nà
sí ojú ọ̀nà Lagos Ìbàdàn expressway ní Nàìjíríà máa ti bẹ̀rẹ̀ sí ní gbiná lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn nítorí gbogbo ibẹ̀ náà ni wọ́n ti fi kọ́ Christian àti Muslim crusade ground sí tí àwọn olóṣèlú dẹ̀ ń lọ san ìdá ìṣàkọọ́lẹ̀ tí wọ́n fi ń ba ti orílẹ̀-èdè jẹ́ níbẹ̀. Mà ga o. Oris from Dallas ọ̀rọ̀ yín sì mú mi ronú. At Olúṣọlá Adébáyọ̀ yá mi dáadáa lálẹ́ pẹ̀ fún wa. Wọ́n ní kúlíkúlí ni mo ń gbé sí ẹ̀gbẹ́ mi o pẹ̀lú tíì gbóná. Mo láìbẹ̀ ṣe kọ́ tíì yẹn nítorí òtútù tí ó lékè ń kà. Mo ti tẹ́tí lékò ẹ kú iṣẹ́ náà pẹ̀lú ohùn tí Ọlọ́run fi ta yín lọ́rẹ o tí ó máa ń dùn mọ̀ràn ní etí mi. Ìyá mi yóò dà fún èmi náà mọ́ jẹ kúlíkúlí aláta ó kàn jẹ́ pé mọ̀ fi so ni mọ̀ dárúgúdù sílẹ̀ nígbà mo wà kékeré wọ́n bá ti fún mi kúlíkúlí jẹ báyìí iṣó ni ràn yín táàmù yìnbọn di. At Grace Ogunṣínà wọ́n ní Latin ní èdè mìíràn Yorùbá ní èdè tiwa ẹ jẹ́ ká relé ilé là ń lọ àgbẹ̀ kan orúkọ kó gbàgbé ilé ṣẹ́gbẹ̀rin ẹ̀yìn ẹlẹ́gbẹ̀mọdé ẹ ṣeun Ìjàlá wọn ó sì rè kọjàlá tí skul Ìjàlá wà gbogbo àwọn skul ló yẹ ká ti ní gbogbo àwọn skul Ìjàlá nǹkan ó yẹ ká ti ní bíi skul àbíkan ti máa study ẹ̀ gan ní yunifásitì. At Lizzy Olúwagbémiró gbogbo wa náà lolúwagbéró wọ́n ní Olúwa dúpẹ́ lọ́wọ́ yín o fún ìpamọ́ gbogbo wa o láti ìbẹ̀rẹ̀ ọdún 2024 dé oṣù tó gbẹ̀yìn nínú ọdún 2024 àdúpẹ́ o wọ́n dúpẹ́ on behalf of gbogbo ilé o. Ìyá mi Hannah Adébóyè tẹ́ bá ti gbọ́ tán ní Ọ̀gbẹ́ni Bobby mi wọ́n ní ọmọ Haúsá ẹlẹ́nu gbígbẹ yẹn kò jẹ̀bi rárá Yorùbá ló fi àyè gbà wọ́n ilẹ̀ Haúsá ló yẹ kí wọ́n bí sí kí ó tó di mèkútúrú mèkà fún. Kí wọ́n tún gbé gbá bá àlè lọ́wọ́ ọmọ lásán ìkejì dọ́ọ̀lì. Ó ga o ẹ ti sọ̀rọ̀ sí tán mo fẹ́ bá ń fi kó tẹ́lẹ̀ ní ìtumọ̀ ilé ìtẹ́ sọ sí iná ó dá ọ bẹ́ẹ̀. At DJ Ọláwà gbogbo àmì tó bá lọ ẹ bá ń fi lé Ọ̀gbẹ́ni Bobby àti àyà tó ń sáná wọlé Ọ̀gbẹ́ni ló kọ́ mi wípé news flash ló ń jẹ́ ìròyìn sáná wọlé. Ẹ ti ní fi yẹ̀yẹ̀. At Florence Beauty wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ẹ jọ̀wọ́ mo fẹ́ information lórí app fún Nigerian passport orúkọ tó wà lórí app yẹn sáà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ NIS mobile app lẹ́ máa search fún nínú Google App Store Google Store yes. At Fọláṣadé Olúbùnmi ìyá mi dáadáa wọ́n ní tí ẹ bá rí ẹlòmíì tí ó ya wèrè lójijì àánú ẹ̀ máa ṣe ni ohun tí àwọn tálákà tó fi ń pawó jẹun ni wọ́n tún fagilé yìí ò yẹn pure water Ọlọ́run yóò rí ẹjọ́ dá. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ arúgbó ọkọ ọmọge ẹ̀ṣẹ̀. At Oyeyemi Salau wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní tó sí àwọn arúfin tó ń para wọn ní amòfin ẹ rí pé àwọn eléyìí gangan ni ọba yìí jẹ́ tápárùfin ni án. At Josephine Fadirepo Irewapọ̀ wọ́n ní all these groups on their own ìkan tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n they want to get their own share gbogbo wọn ni àtàfẹ́nifẹ́re àti Ohanaeze àtàrẹwà they are the same thing shame ni án. At Mama Iya wọ́n ní at Campus Square Lagos Island Fanti Carnival by the Brazilian descendants Paul Laguda generation by real proper Lagosians bẹ́ẹ̀ ni níta máa ń ṣe nígbà táwa wà ní Pike Street nígbà yẹn nìyẹn ibi tí mi gbé nìyẹn Pike Street ní Láfíàjì ibi tí mo gbé gangan nìyẹn lẹ́yìn P&T a máa ń ṣe fàǹtì táwọn uncles wa máa wálé láti abroad ó lágbára o nǹkan ti yan. Ó dà ní ìjọba ìlọ́nu abala ti comment section fún tòní ẹ bá pín kókálẹ́kóká kó tó bá dùn mọ́ yẹn rí pàpẹ́ lónìí a sì ṣe pápá bí àwọn bàbá sọ̀nà náà ni ẹjá rè jọyìn ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtàrà náà àkójọpọ̀ òròyìn fún tàṣálẹ́ yìí ẹ mọ̀ bá ń ká lọ o. Ó dá ẹ káàbọ̀ padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àyà àgúnlẹ̀ láyọ̀ ó sì dùn mọ́ wa mọ̀ràn ní pápápá ẹ wá jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi ọsàn náà tẹ́ẹ̀mọ́ fi sọ̀rọ̀ àjẹ́ àtẹ́ẹ̀mọ́ fi tì sọ́hùn kéèmí wa mọ̀ gbé yín débẹ̀ ìbá ròyìn náà ni o wọ́n wà mọ́ tú fún àti ẹ̀dọ̀ àwọn ròyìn báyìí ayọ̀ kò mú òkun sọ́tọ̀ ayọ̀ ẹ̀dọ̀ ayọ̀ tinú ẹran ayọ̀ tara ẹran
kó lè yé wa yékéyéké náà ní báyẹ̀ bá pín kó kálé kó kákó ẹ mọ́ bá kọ àwọn àmọ̀ràn yín sínú comment section. Ó dá ní pápá o alákọ̀ọ́kọ́ tá a kọ́ mójútó òun náà ní ti àwọn Haúsá àtàrẹ Tinubu ẹ̀yìn náà ti ń dúró de sáà yìí. Ó dá àgbè níbẹ̀ Professor Usman Yusuf ìkan lára àwọn ọmọ Haúsá ni kì í sì sọmọ lásán, ó lẹ́nu ó sì dúró tán nítorí wípé bí àwọn Haúsá bá fẹ́ sọ̀rọ̀ síta irú àwọn iná máa ń tì sórí àgbàgbé wípé ẹ̀rẹ̀ sọ̀rọ̀ àwa lẹ́yìn yín bó bá wájú ó bá wa bó bá wẹ̀yìn àwa ló mọ̀ rí ó ti wá jáde báyìí o ẹ sì lè pè lọ́mọ Fúlàní èyí tó bá kọ́kọ́ bọ́ sí lẹ́nu ńbẹ̀ ni Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú o wọ́n ló ti fohùn ránṣẹ́ sí ààrẹ Tinubu o lẹ́yìn tí wọ́n buwọ́lu àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè Faransé ó ní àwọn ò ní gbà kí Faransé dé orí ilẹ̀ àwọn nílẹ̀ Haúsá. Ó ní ṣé èmi wá ń béèrè pé ṣé ilẹ̀ Haúsá ò sí lára Nàìjíríà mọ́ ni. Bẹ́ẹ̀ náà ló tún ní àwọn ò ní gbà kí wọ́n gbé military base wá nítorí nǹkan mẹ́ta ni wọ́n ṣe gbàlejò ààrẹ Tinubu bí ọba. Ó ní ẹ̀yin náà wo àlejò ààrẹ Tinubu tán gbà bí ọba yẹn. Ó nítorí nǹkan mẹ́ta ni. Ó nítorí bí ààrẹ Tinubu bá lọ Germany ó ní wọn ní welcome wọn báwọn, wọ́n bá lọ USA wọn ní welcome wọn báwọn, ó ní bá lọ UK gan wọn ní fi tààràtààrà wò wọ́n. Ó ní tó wá mú France tí wọ́n fi gbàlejò tó yẹn wọ́n fi lépo tí wọ́n fọ̀nà róka wọ́n fi agbada apẹ̀rin ńlá wọ́n fi dáná wọ́n wá fààyè lé odidi ọjọ́ mẹ́ta wọ́n wá ń ṣe ààrẹ Tinubu bí ọba bí ọmọ tuntun náà gbé Nàìjíríà bí ọmọ tuntun jòjòló wípé sẹ́yìn ò mọ̀ pé jò lọ́wọ́ nú ni pé France mọ̀ ń tán wá. Ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ á tẹ fọ́nrán ẹ̀ sí ní ìsìn afẹ́kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ṣùgbọ́n ṣé ká kọ́kọ́ dé ọ̀dọ̀ ìròyìn tó yẹ ká kọ́kọ́ mú wá fún yín kọ́ lélẹ̀ yìí ẹ mọ́ bínú ẹ jẹ́ àríbáàsì díẹ̀ tá a bá ti wá dé nínú ibi tá à ń lọ ní ìsìn àwa àmú fọ́nrán ó jálura wọn ni ẹ jẹ́ ká kọ́kọ́ sọ tí ààrẹ Tinubu gan bá bọ̀ ní France tí wọ́n tọwọ́ bọ̀ tó wá mú kí professor tó fi wá ń sọ̀rọ̀ tó mú kí àwọn ilẹ̀ Haúsá tó fi ń ranjú ọ̀rọ̀ táàsì sì ti fẹ́ fàjà láàrin wọn àti ààrẹ Tinubu tẹ́lẹ̀. Ìjọba Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ti buwọ́lùwé àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè Faransé ìyẹn France láti wá máa wá kùsà ṣé ń tún sọ láti wá máa mine nǹkan àlùmọ́ọ́nì àwọn òkúta iyebíye bíi copper cobalt lithium àti nickel àtàwọn ohun àlùmọ́ọ́nì míì. Bọ̀dà Délé Aláké tó jẹ́ mínísítà fún nǹkan àlùmọ́ọ́nì ló ṣaṣojú fún àjọṣepọ̀ yìí láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì ààrẹ Tinubu àti ààrẹ Macron wọ́n wá fi àwọn sáàrin. Lára àfojúsùn àjọṣepọ̀ yìí ni yóò fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Faransé tó nílé iṣẹ́ tí wọ́n sì lówó láti dókòwò láti wá máa wakùsà ní Nàìjíríà láti wá máa kó lọ sí orílẹ̀-èdè wọn fún ọrọ̀ ajé. Nàìjíríà náà ò rówó ń bẹ̀ wọ́n jọ buwọ́lùwé ni bó ti jẹ́ pé wọ́n fi ń tán buwọ́lù hàn wá ṣùgbọ́n mo jẹ́rìí mo jẹ́rìí ààrẹ yìí ò jẹ́rìí ààrẹ yín ó dá wọn ní àwọn méjèèjì wọ́n ti buwọ́lù báyìí o fún ọrọ̀ ajé Nàìjíríà kórè búrẹ́kẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti rè mọ́ kẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Faransé wọ́n ní ìmọ̀ ẹ̀kọ́ nípa wíwakùsà mo ní ṣé kò sí àwọn ọmọ tó ṣe geology àìmọye àwọn tó geology ní University of Ife OAU àwọn tó gùdù pa ṣé kò sí àwọn tó ṣe geology ni tó wá jẹ́ wípé orílẹ̀-èdè France ni wọ́n wà mọ́ kó àwọn ọmọ wa bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà kan ti bu ẹnu àbùkù lu ìgbésẹ̀ náà wọ́n ní ohun tó ṣẹlẹ̀ ní Burkina Faso Niger àti Senegal tí wọ́n fi ń wakùsà tẹ́lẹ̀ kó tó di wípé àwọn yẹn ló lé wọn dànù wọ́n ní kò yẹ kí ààrẹ Tinubu tọwọ́ bọ irú àdéhùn bẹ́ẹ̀ wípé oníbàárà àwọn ń bolè bọ̀ ohun tó tiẹ̀ wá ń ṣèmí ń kàyéfì ó ní pé ṣé kò sí àwọn ọmọ Nàìjíríà tó ṣe geology ni àti pé gbogbo àwọn ohun àlùmọ́ọ́nì tí Ọlọ́run kó sábẹ́ ilẹ̀ fún wa Nàìjíríà mélòó nínú rẹ̀ láti ẹ̀dá mọ̀ mélòó la mọ̀ lò kí la mọ̀ tí wọ́n ń fi ṣe tá a bá mọ̀ tán fi ń ṣe àti ìwúlò rẹ̀ kí ló dé tó jẹ́ wípé àṣeṣe ìwádìí
ìyẹn tó lóyìnbó ń pè ní research and development R&D, ká sì mọ lu àwọn kinní ìfúnra wa nígbà tá a ti mọ tán fi ń ṣe tá a sì ti mọ ọ̀nà tán lè fi lò. Kí ló wá dé tí Nàìjíríà ń gbé destiny wọn tán ń gbé lé Macron lọ́wọ́? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan àlùmọ́ọ́nì àtepo rọ̀bì àti gbogbo ẹ̀tọ́ Ọlọ́run fi jíǹkí wa, kí ló dé jẹ́ pé òyìnbó la máa ń ní kó wá lò ó kán wá wà á nítorí pé àwọn náà mọ iyì ẹ̀, àwọn náà mọ wúlò rẹ̀. ọ̀nà dà táwọn tó mọ iyì ẹ̀ tán fi ní mọ yan àwọn tí ò mọ iyì ẹ̀ jẹ? Àbí Ọlọ́run fún yín ní nǹkan tó tó báyìí kẹ́yìn náà wá develop ara yín, develop ara yín. Ó kàn dàbí ẹni tí Ọlọ́run fún talent ni tí ò lò ó. Mo rántí orin tán máa ń kọ́ wa, máa ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Olúwa ó bí Nàìjíríà torí a lè ka àwọn nǹkan àlùmọ́ọ́nì sí talent, wọ́n wá ń gbé lé òyìnbó lọ́wọ́ àwọn tí ò ní. Ọ̀gá ò ṣùgbọ́n àwọn yẹn mọ iyì rẹ̀. Abẹ́ẹ̀rí wípé ignorance is a disease. Àìmọ̀kànmọ̀kàn náà ń pè ní ignorance, àìsàn tí kò gbóògùn ni. Títí di àkó yìí a ò mọ ohun tí wọ́n fi kọ́bà ṣe, àbí àmọ́ tán fi kọ́bà ti ṣe, àmọ́ tán lè fi lithium ṣe, àmọ́ tán lè fi níkù ṣe. Bá àti ẹ̀ rírí à ń wò lórí ẹ̀rọ ayélujára, a sì ń kà nípa rẹ̀, wọ́n náà fi ń ṣe bátìrì. Àwọn nǹkan tí a dárúkọ yìí pàápàá jùlọ lithium kì í ṣe òkúta kékeré o, òkúta iyebíye ni o. Bátìrì ni wọ́n fi lithium ṣe àtàwọn nǹkan míì, wọ́n náà ti ẹ̀ mọ́ tún lò fún àdó olóró, fún gbogbo ẹ̀, fún nǹkan iná. Láàkó tí kò sí ná Nàìjíríà tí ayé ń kọjú sí sólà ò sì lè múná wọlé láìsí bátìrì. Kí ló dé tí Nàìjíríà ò ṣe da owó sórí indọ́strì yìí kàn náà mọ̀ sí bátìrì kàn sì mọ̀ tààtà? Ó ti ẹ̀wà jẹ́ bátìrì ní France wá ń kó lọ́dọ̀ wọn, ó ṣe wá jẹ́ nítorí fi ń ṣe bátìrì náà wá gbé gbogbo ilé agbára ibi àṣírí wá gbé. Àbí wò lè yọ ẹ̀ ń bá ti ń wakùsà èèyàn náà ó lè rí nǹkan míì náà kó mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Dípò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n lọ kó síra wọn lọ́wọ́ lórílẹ̀‐èdè France, ó mà ṣe o, ọmọ tó yóò gbọ́n at 60-something years. Kò sọ́kàn orí ẹ̀ tí wọ́n lè dá sí, àfi tí wọ́n bá rí òyìnbó fẹ́ kan tẹ́lẹ̀ bí wọ́n bá ṣe náà. Àwọn kan náà ló tún wá sọ̀rọ̀ pé Bobby wọ́n dára rẹ̀ láàmú, bọ́ bá ní kàn mọ́ ṣe náà ṣe bí àwọn kan tán ń pera wọn ń kàbà, ṣe bọ́n náà máa sabotage, àwọn náà máa sabotua ìbọn ṣe sabotua refinery, wọn ní jó ṣiṣẹ́. Steel company wà ń bẹ̀ ní ṣe Kogi ni Àjàòkúta, wọ́n ní wọn jó ṣiṣẹ́ dòní. Wọ́n ní ẹ fi wọ́n lẹ̀ kàn wọ́n kán kó fáwọn tán mọ iye ẹ̀jàre pé ṣé ògbówó tí Yorùbá sọ ni pé mọ iye wúrà láàtà fún mo ní òótọ́ mọ̀ ni. France mọ iye wúrà tí Nàìjíríà ò mọ iye, ṣùgbọ́n Nàìjíríà ló ní wúrà, wọ́n wá fẹ́ gbélé France lọ́wọ́. Ó mọ̀ ga o, wọ́n sàṣì buwọ́lùwé sá o. Wọ́n ní àwọn ń fura pé ọwọ́ orílẹ̀-èdè France ò mọ́ lórí ọ̀rọ̀ Boko Haram gan. Àwọn ọmọ Nàìjíríà kan ló sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn agbésùnmọ̀ tẹ́ rí yẹn, wọ́n ní ilẹ̀ ọlọ́ràá ni wọ́n máa ń dà láàmú kiri. Gbogbo wọn pátápátá wọ́n ní ó máa ṣe o, ẹni lórí onífìlà, ẹni tọ́lọ́ ń jogún òkúta iyebíye fún òmọ iye rẹ̀, ẹni tó sì mọ iye rẹ̀ yẹn France, wọ́n náà ti padà wá buwọ́lùwé pẹ̀lú Nàìjíríà. A mọ̀ wò ó torí ó mọ̀ ṣe mí kàyéfì. Gbogbo àwọn nǹkan tó yẹ kí a fi ṣe industry ká fi wáṣẹ́ fún àwọn youth wa, ẹ wà gbélé àwọn orílẹ̀-èdè, ẹ gbé àṣírí ẹ̀ kọ́kọ́rọ́ rẹ̀, ẹ gbélé wọn lọ́wọ́. Gbogbo ohun tí ó sì bá dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà náà kò ní ju owó lọ, owó nìkan lẹ́rìí ń di ẹ̀. Àwọn yẹn sì rè wọ́n tiẹ̀ lè mọ́ sanwó. Àwọn kan lè ní àwọn máa fi kó nǹkan ogun fún yín, wọ́n lè ní wọ́n fi ṣùgbọ́n wá kọjá bẹ́ẹ̀ báyìí o. Ẹja wa lọ nú ìròyìn tí a kọ́kọ́ mú lẹ́ẹ̀kan, a wà lọ lé agbára. Mo fẹ́ ká fetí ara wa gbọ́ lẹ́nu Professor Usman Yusuf nǹkan mẹ́ta tó sọ wípé ó lè dá wàhálà alẹ̀ pẹ̀lú tí ààrẹ Tinubu rè buwọ́lù pẹ̀lú France. Ó ní nǹkan mẹ́ta ní France ń wá, ó sì ní ọ̀dọ̀ àwọn ní mẹ́tẹ̀ẹ̀ta wà. Ẹ gbọ́, ẹja fetí ara wa gbọ́ nǹkan mẹ́ta tó dárúkọ yìí tó sì ń ṣèkìlọ̀ àwọn náà láwọn ò fẹ́ tax. Ṣé àwọn náà ní Nàìjíríà ni? Ó dá ẹjá fi ti ara wa gbà, ààrẹ Tinubu ti buwọ́lùwé o. Àwọn nǹkan mẹ́lẹ̀ẹ́ta tó wá dárúkọ bóyá ó wà lára nǹkan buwọ́lùwé ọ̀sìnbẹ̀, ẹjẹ́ àjọ̀gbọ́n náà mọ̀ ṣàtótónu sáà ní ẹ bá ń tẹ́sílẹ̀ agbára bí tá à ń lọ gangan ládé yìí. Every Nigerian should be
okay, let's look at our relationship with France, past, present, and the future. So when France has been in all these Francophone African countries, West Africa, for 66 years, and they've been kicked out. They've been kicked out of recently Chad, Senegal, Mali, Niger, Burkina Faso, five of your neighbors kicked a colonial master, and all of a sudden you are hugging that person. There is something you guys know that we don't know. But let's look at the history of France in Africa or anywhere else in the world. It's not been good. Look at all these countries. You need to ask yourself, why was France kicked out of those places? They were literally sucking their resources. And there is no development in any of these countries. Any. You go to Chad, you go to Mali, you go to Burkina Faso, you go to Niger, there is nothing to see, but they've been sucking their uranium and gold. All of a sudden, President Bola Ahmed Tinubu is in this love fest with Macron and France. We're asking ourselves why. What do we have in common with France? Literally nothing. You look at our history with France. France has been one of the major countries that was supposed to be a united Nigeria. France opposed the creation of ECOWAS. France opposed the creation and sabotaged the creation of a single ECOWAS currency, the ECO. And France literally sabotaged ECOWAS by this young military hunters leaving ECOWAS. Mali, Niger, and Burkina Faso. ECOWAS is now just a shell. Wherever France is not good. Mr. President, you are not talking to Nigerians. You remember after the coup in Niger? Nigeria, the president had just started. He had not even assembled his team. He said, we're going to attack France. We're going to attack Niger. And I'm sure prodded by France. We in the north resisted vehemently. We're not going to allow Nigeria to invade Niger because the fight was going to be a proxy war. America, the United States of America, had one of the biggest drone bases in Agadas, in Niger. Yeah, this thing was, they're going to fight Islamists and all that. No, insecurity has been much worse where you have foreign bases by these foreign countries. The reason France is cozying to Nigeria and President Bola Ahmed Tinubu is allowing them to, and we will resist, is because they are looking for a place to situate their military base after being kicked out. We in the north, which is a place they are looking to locate these bases, we in the north will vigorously resist any foreign military boot on our soil. So, Mr. President, you need to know, we do not have any historical ties, defense or economic or linguistic with France. And all this causing the French are doing, the reception they gave Mr. President was fit for a king. He will not get that if he goes to England or the United States or anywhere in the world. What is France getting for that? France wants three things. One, it wants right to concessions to exploit our minerals, which are predominantly in the north, which is what they've been doing in Niger, Mali, and Burkina Faso. Number two, they want concessions in oil and gas. That's why they said, I heard the spokesman of the president saying, Total is going to invest $750 million in gas. And I asked myself, is this true or is this fiction? Because this same Total, 16 months ago in July, exited Nigeria and sold all its stake at $860 million to a Mauritius-based company and left. Their reasons were sabotage, theft, oil spillage, and high cost of lawsuits. So what has changed in 16 months that they're coming back again? After selling $860 million and left town, they're coming to invest $750 million, we were told. It's not going to happen. So they're looking for three things. They are looking to come and exploit our mineral resources predominantly in the north. They are looking to explore oil and gas, which they ran away from, and they are coming. And number three, most importantly, most worrying, and everybody in Nigeria, I beg you to lend me your ears. We will resist vehemently any attempt by President Bola Ahmed Tinubu's government to allow any foreign military base on our soil, particularly in the north, because it's going to be a harbinger of trouble. All these Lukarawa things you're hearing, it is the French that started all of these things. They started all of this. Wherever France was in West Africa, there's no peace.
èèyàn mi ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan rèé o ìbò pọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ gidi ó pọ̀ nínú ọ̀rọ̀ tí pòfẹ́sọ̀ yìí náà sọ bó tiẹ̀ jẹ́ wípé àwa náà ń fojú wò wípé torí pọ́n já Hausa ṣùgbọ́n ẹ̀rù ló ń bà wọ́n ó sì tọ́ kẹ́rù bà wọ́n nítorí wípé ìgbésẹ̀ táàrẹ Tinubu ń gbé ó ṣàjèjì sí wọn ṣùgbọ́n kò ṣàjèjì sáwa nǹkan pẹ́tẹ́mì wá fẹ́ ká tún wò ní wípé pòlítíkálì torí gbogbo nǹkan náà mọ́ ń tọwọ́ òṣèlú bọ̀ ní Nàìjíríà ẹjá fi ti ọ̀rọ̀ kíní sàpẹrẹ à ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ti Lukarawa àbí kí náà pè ṣe mọ̀ wípé terrorism group tán sí ẹ̀dá lẹ́ni ó sì ti fẹnu ara rẹ̀ sọ nísìn ó ní àwọn Faransé gan ló dálẹ̀ ó náà mọ̀ sí tí mo fẹ́ establish nù ó náà mọ̀ sí mo sọ náà pé wọ́n ti fẹ̀sùn kàn wọ́n wípé gbogbo bá a ṣe ń rí àwọn helicopter tó ń gbé àwọn oúnjẹ wá sínú igbó Nàìjíríà wọ́n ní kò sẹ́yìn France ṣùgbọ́n ẹ wọ orí ọ̀rọ̀ tax ààrẹ Tinubu àti nọ́ọ̀tì ìjà ó bẹ̀ẹ́lẹ̀ láàrin wọn mọ́ wòran lórí ọ̀rọ̀ tax nísìn ìròyìn tó tún dé sí wa létí báyìí mú ní sáré fi ṣe ajá àbálẹ̀ ni wípé àwọn Ìgbò àwọn Yorùbá àtàwọn Niger Delta wọ́n wà lẹ́yìn ààrẹ Tinubu wọ́n dúró tì gbágbágbá wọ́n láwọn fọwọ́ sí tax nọ́ọ̀tì nìkan ló kù báyìí àwọn kan ní nọ́ọ̀tì náà bí ìdajì wọn náà sì fọwọ́ sí tán tẹ̀lé ààrẹ Tinubu kiri ṣùgbọ́n àwọn kan láwọn ò ní gbà bẹ́ẹ̀ náà ṣe sọ̀rọ̀ eléyìí náà gbogbo àwọn ọ̀rọ̀ tí Professor Yusuf ń sọ kò ṣeé kó dànù ṣùgbọ́n n táwa ń sọ náà ni wípé n tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì àti ẹ̀fẹ́ káàrin wọn tó àfẹ́ kí àlàáfíà wà láàrin ààrẹ àtàwọn nọ́ọ̀tì torí wọ́n ti gbé nọ́ọ̀tì gan-an lé wa lórí bí ẹni wípé ọmọ tuntun jòjòló ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tí wọ́n gbọ́n tán sọ yìí náà sórí bẹ́ẹ̀ ṣé wọ́n ti gbọ́ lẹ́nu ààrẹ wípé àwọn fẹ́ gbé military base wá so wà nù ìwé torí ó mẹ́nuba ọ̀rọ̀ ti natural resources o nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tó sì rí bẹ́ẹ̀ lóòótọ́ nínú nǹkan mẹ́ta tó dáa kọ àti rí kan ìkejì náà gáàsì náà jọ torí ọ̀rọ̀ gáàsì tiẹ̀ ti wà ńlẹ̀ káàrẹ́ tó lọ sí kínní ẹlẹ́ẹ̀kẹta ti military base yẹn là wà mọ́ ìyẹn lè mi inú mi ò bá dùn sí ò dáa lóòótọ́ ṣùgbọ́n nítorí pé wèrè la fi ń wo wèrè tí ò dáa méjì kánjọ káńsù ara wọn tí ò dáa méjì kánjọ káńsù ara wọn kò dùn wà náà nú pé kán gbé military base wá nílò gbogbo àwọn west mọ́ àfẹ́ bọ́n sí nǹkan kan mọ́ ṣùgbọ́n nítorí tí àbọ̀dé tí ilẹ̀ Haúsá ti gbà fún wa àsìkò táà náà gbà àbọ̀dé fún wọn rèé àbí wọ́n ti fẹ́ ara wọn sọ́pọ̀dọ̀ wọn náà ń gbé bọ̀ ibẹ̀ náà sì ní security pọ̀ sí jù ibẹ̀ ní Lukarawa pọ̀ sí jù tó bá sì jẹ́ pé France náà ló dá Lukarawa sílẹ̀ kí àwọn àti France tó dá Lukarawa lẹ̀ àti Lukarawa tí France dálẹ̀ káwọn méjèèjì kan jọ wà north ṣé ẹ rí pọ́ǹtì tí mò ń lọ torí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ sí mi gbọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó tún ti dé nìyẹn ọ̀rọ̀ military base yìí kí ló fẹ́ gbà ń bẹ̀ gan àní tó èmi ò sọ pé àwọn kan náà ń dá wàhálà lẹ̀ n ò ní wọn mọ̀ sí ṣùgbọ́n atẹni tó dá wàhálà lẹ̀ àti ọ̀ntàn ṣẹ́ dé tòrútòrú atẹni tó rè wọ́ wọn wá tó fẹ́ kán wá gbèjà àwọn ohun ẹni tí ó gbèjà àwọn ni àbá náà sì ní ìdí rẹ̀ ẹ̀yàn lọ wọnú iléeṣẹ́ ológun tá à ń sọ yìí ara tí ò jẹ́ kí iléeṣẹ́ ológun tí ì ní àṣeyọrí lórí ọ̀rọ̀ àwọn terrorism ẹ wo adúrú àṣeyọrí tí iléeṣẹ́ ológun Nàìjíríà ti ṣe káàkiri Áfíríkà ẹ lọ béèrè lọ́wọ́ South Africa wọ́n ran South Africa lọ́wọ́ nígbà apartheid ẹ rè ìbéèrè ní ecomog wọ́n wá di yẹ̀yẹ́ kọ́tì pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Haúsá yìí náà ni France ò sì ní déédéé wá sílé Haúsá wa mọ̀ fa wàhálà wàá mọ̀ dá Lukarawa lẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni láì sí àjọmọ̀ àwọn ọmọ ilẹ̀ Haúsá sí àwọn Fúlàní ò lè wọlé Haúsá wọ Nàìjíríà láti ilẹ̀ Haúsá kí n lò báwọn wọ́n wọ Nàìjíríà ní láti ilẹ̀ Haúsá láì ṣe pé ilẹ̀ Haúsá gbàbọ̀dẹ̀ wọ́n wá ń sá ní ìsìn ngbàtẹ́ yìí mọ̀ pé France ní ǹjọ́ jáde sọ ńgbàtàn kọ́kọ́ sọ wípé Lukarawa dálẹ̀ ǹjọ́ jáde sọ pé France ló ní so sọ fún wọn so wà against wọn ó wá dọ̀rọ̀ pé military base yẹn wá o ń tèmi ààrẹ Tinubu gbé military base wá kókó kí gbogbo ẹ̀ fọ́jú tá à ń dúró dè náà kí gbogbo ẹ̀ kúkú fọ́jú pọ̀ káàárín àwọn ọ̀tá wa tó tò káyé wọn jọ bàjẹ́ ẹ tí wọ́n wo ibìkan tọ́kàn mi lọ ẹ̀yìn èèyàn mi ọ̀pọ̀lọpọ̀ lè mọ́ ronú lọ ọbẹ̀ ó ní ti bí ààrẹ Tinubu ṣe lọ sí France ẹ mọ̀ kó ṣeé ṣe kán tú àwọn àṣírí kan nípa Boko Haram nípa àwọn agbésùnmọ̀mí fún ààrẹ Tinubu ó ṣeé ṣe kí France tú àwọn àṣírí kan
kán fáwọn nǹkan kan hàn wọ́n, kán fáwọn fídíò kan hàn wọ́n nípa wọ́n ṣe ń dalẹ̀ Haúsá láàmú, nípa Lukarawa igan tí Yusuf ní French ló dalẹ̀. Ọwọ́ àwọn Haúsá yìí náà ò mọ́ o, ọwọ́ Fúlàní ò mọ́ o. bá a bá gba France gbọ́ lóòótọ́, ṣé Fúlàní láwàá gbàgbọ́ àbáwọn ti Iran, àwọn Palestine tó wà lẹ́yìn wọn abẹ́ ẹ̀ mọ̀. owó tó sì ń ṣe àwọn Haúsá yẹn rèé, inú wọn á dùn ká ní Iran ní Tinubu lọ àbí Palestine àbí ó lọ Saudi. ìgbà tó lọ Saudi lọ́jọ́ sí sáárì kankan nù wọn tó sọ̀rọ̀. bá ààrẹ Tinubu kọ́kọ́ lọ Saudi kẹ́ ẹ̀ bá mọ̀ pálábòsí láwọn eléyìí náà. ààrẹ Tinubu lọ Saudi náà kó tó lọ France, wọn sọ nǹkan kan ń tán tọwọ́ bọ̀ ń tán jọ sọ àdéta wa gbọ́. ìka làwọn fún ànígbà kankan gbọ́ nínú wọn tí wàá ní wípé aláwọn méjèèjì kan jọ nara wọn ànàfọ́ lórí káwà rọ́nà lọ. ẹ rí wípé nǹkan kí ẹsẹ̀ ràgó ìròyìn eléyìí ó ní agbára, ṣùgbọ́n eléyìí mú wà pọ̀ sí bí ìròyìn kan ni mo fẹ́ fún yín. mo fẹ́ sọ èrò inú ọkàn mi fún yín lórí ọ̀rọ̀ yìí. mo ń wòye àwọn nǹkan kan, n ò mọ̀ bóyá ẹ̀yin náà ń bá mi fòye gbé. alákọ̀ọ́kọ́ a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ military, nǹkan mẹ́ta ni máì mẹ́nujá. ó mẹ́nujá gas yẹn tiẹ̀ ti wà nílẹ̀ kí ààrẹ Tinubu tó gorí oyè, nítorí wọ́n ti tọwọ́ bọ̀wé pẹ̀lú Europe. bóyá France ni ó wà kángun sí kán tó wá mọ́ supply àwọn yòókù. Italy náà mọ̀ sí ẹ̀sìn mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àjọṣepọ̀ Italy àti Nàìjíríà ó ti ń wọnú ara wọn. refinery tán ni wọ́n tí ì túnṣe, iléeṣẹ́ kan ní Italy nana kówó fún kó wá ṣe ẹja kó ń bẹ̀rẹ̀ torí yẹn ò lórí kò nírú. ọ̀rọ̀ tí àwọn nǹkan ogun, Italy náà ti ń ra nǹkan ogun báyìí. àwa àmọ́ bóyá owó náà fi ń rà bóyá gáàsì ni, ṣùgbọ́n pírójẹ́ẹ̀tì gáàsì ti wà nílẹ̀ ọ̀rẹ́dì. wọ́n bá wá tún yẹn tọwọ́ bọ̀, àwa àmọ́ bóyá míì tún ni, bóyá wọ́n fẹ́ mọ́ gbé ìyà torí lẹ́ẹ̀kan tó bá ti ṣe kíní tọ́lẹ̀ tó máa gbé gáàsì wọ kíní àtèyí tí ó gbà bí omi tí ó sáfi dọ́dọ̀ wọn, bóyá wọ́n wà á ṣẹ̀wà mọ́ negotiate pẹ̀lú orílẹ̀-èdè Europe, bóyá EU náà sì gbé negotiation lé lọ́wọ́ àti ìmọ̀. ẹlẹ́ẹ̀kìnní tí Professor Usman mẹ́nubànú. ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn nǹkan àlùmọ́ọ́nì gbogbo cobalt gbogbo lithium, ó ní ọ̀dọ̀ àwọn nìkan ló wà Nàìjíríà, ọ̀dọ̀ àwọn ló sodo sí jù, pé àwọn ò sì ní gbà kí France wá wà nǹkan kan. àwọn láwọn ọmọ àwọn tó lè wá, wọ́n wà ní Zamfara, wọ́n wà ní Niger, wọ́n wà káàkiri Adamawa, wọ́n ń wa gold ní Zamfara, wọ́n wà ní Jọ́ọ̀sì. ara ń tí àwọn agbésùmọ̀mí iṣẹ́ wá rí ní tèmi lérò pé, torí ẹ̀ mo ṣe ní èrò ọkàn mi, tí mo lérò kò fẹ́ ṣẹlẹ̀ báyìí ni wípé ààrẹ Tinubu ń wá ẹni tí ó lè bá wọn fèsì ẹ̀. ó ń jọ bí ẹni pé wọ́n ti rí òye wípé àwọn aráabí ti gba iléeṣẹ́ ológun mọ́ àwọn lọ́wọ́, n tó fi lè mú iléeṣẹ́ ológun tán rojú ráàyè tán ràgbára borí àwọn agbésùmọ̀mí, àwọn terrorist láti jọ yìí, àti gbogbo ipá àti gbogbo ìgbésẹ̀ ilẹ̀ Haúsá. ìjẹta lamúròyìn wá fún yín máa ná wípé ní Kaduna wọ́n dìídì lọ tún gba àwọn Boko Haram mọ́ra, wọ́n náà tọrọ ọ̀dáríjì. ká bá àṣìṣe ń gbọ́ wọn láwọn èèyàn ò tọrọ ọ̀dáríjì, wọ́n náà dáríjì wọn ni. àwọn méjì ọ̀gá wọn kan wà lára àwọn tí àwọn iléeṣẹ́ ológun ti declare páwọn ń wá. ìwálẹ̀ dáríjì wọn, ẹ wá invite wọn padà sínú ìlú, ẹ fẹ́ yọ orúkọ wọn kúrò lára wanted. ó ń wá ń jọ bí ẹni pé ààrẹ Tinubu ti rí pé àwọn ará bíi wọ́n ń sabotage ọ̀rọ̀ security, wọ́n ń sabotage ẹ̀ ní north. gbogbo aláṣìmọ̀ pé wọ́n fi ń pawó ń bẹ̀ yẹn. ẹ̀mí àwọn èèyàn wá ń jọ bí ẹni wípé ìrìn àjò táàrẹ Tinubu rìn oníròyìn kankan ò gbé, èèyàn kankan ò, ààrẹ èèyàn sọ fún wa wípé wọ́n tọwọ́ bọ̀ wípé wọ́n ń gbé military base bọ̀, ṣùgbọ́n ààrẹ ẹ̀rù tó ń bọ àwọn ará bíi ṣé kò wà tó kàn gbé military base wá sí north. toró ti sọ pé tí wọ́n bá gbé wọn ní north, èyí náà gbọ́ ó ní north ni, ó lóun mọ̀ pé north náà máa gbé wá. kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? ṣé north nìkan Nàìjíríà? kí ló dé tó fi sọ pé north náà máa gbé wá? ẹ sì mọ̀ pé àwọn èèyàn ti ń ranjú mọ́ France tẹ́lẹ̀ náà wípé àwọn náà ìjó wọn lọ́wọ́ nú, àwọn náà sì máa ń fún Nàìjíríà lọ́wọ́ secret ju intelligence, pé
àwọn báyìí ní sponsor, àwọn báyìí ní sponsor. Ó wá ń jọ bí ẹni pé ń tá ààrẹ Tinubu fẹ́ ṣe lélẹ́yìí pé àwọn ará bíi ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ náà láàjẹ́ àfihàn kojú ara yín tó bá yẹ pé lóòótọ́ náà tọwọ́ bọ̀wé pẹ̀lú ọ̀rọ̀ military base yẹn inú mi ó sì dùn inú tèmi ó dùn torí tẹ́ẹ̀rí èmi rí àní sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ mi ò fẹ́ kó di àríyànjiyàn bọ́bí ṣe bá ti sọ̀rọ̀ yìí mọ̀jà fọwọ́ sí kìnnìkan mi ò ní kẹ́ ẹ fọwọ́ sí mi ò ní kẹ́ ẹ mọ́ fọwọ́ sí èmi náà sì ni mo fọwọ́ sí kán gbé military base wá ṣùgbọ́n tí military base bá wá ìyá ò jẹ́ Haúsá débi pé gbogbo gíragíra tó ń fi ẹ̀sìn dálẹ̀ yẹn Lukarawa wọlé ti jihadisi náà wọlé kan náà láti Iran kankan wọn náà wà lẹ́yìn ebi Israel náà sọ wípé Palestine wọ́n wà lẹ́yìn kìíní ṣebí lẹ́yìn ìgbà tán sọ̀rọ̀ ní Lukarawa àbí kí náà ń pè wọ́n wọlé tán tí wọ́n ń dá kìíní ẹ̀rù wá kílẹ̀ ẹ̀rù military base ń báyìí sí bó bá tiẹ̀ máa táwọn bá tiẹ̀ wà ní gbé military base wa gbogbo ọmọ Nàìjíríà àti Yorùbá àti Haúsá àti Ìgbò ló yẹ kán mọ́ wa against ẹ̀ ṣùgbọ́n ẹ̀yìn náà ni ẹ̀yìn Haúsá yìí náà ni ó ti láwọn làwọn ní nǹkan àlùmọ́ọ́nì o ara nǹkan àlùmọ́ọ́nì tí sì ń fa wàhálà náà rí wọ́n ròyìn Sambisa nǹkan àlùmọ́ọ́nì tó wà ní Sambisa wọ́n ròyìn ẹ̀ Sambisa yẹn wọ́n ròyìn ẹ̀ táwọn Boko Haram sì wà ń bẹ̀ oríṣiríṣi nǹkan la sì ti rí kó tó di àkó yìí a rí àwọn helicopter kan àwọn aeroplane kan tán náà fi wá ń já nǹkan fún wọn nínú kinní wọn kàn tiẹ̀ sọ pé àwọn Faransé náà mọ̀ sí bóyá náà tiẹ̀ ní wọ́n fẹ̀sùn kàn wọ́n gbà náà ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá ń fi eku àbúlógbò tí ń jí ẹran jẹ tí ń jẹ gájẹ òun náà wá fi support báyìí ọ̀rọ̀ tí mo sì ní mo gbọ́ ìtẹ̀lé wọ́n jẹ́ ń sọ̀rọ̀ yìí ẹ sì rántí jẹ́ òmìnira ẹ̀jẹ̀ òmìnira a máa ń sọ àwọn Haúsá yìí ló ní military àná ní ọlọ́pàá àná ní gbogbo bí nǹkan ilé-iṣẹ́ ogun Nàìjíríà àná ní Ìgbò sì rèé àwọn ọmọgbọ́n tó fi ń kó nǹkan ogun wọlé ń tiyan àbọ̀jọ́ wo làwọn Biafra àtàn so gbogbo àwọn nǹkan ogun wọn àwa Yorùbá sì rèé ẹ fẹ́ tì mí sọ̀rọ̀ ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ a mọ̀ wò bóyá military base France yóò wà torí n tó mú èmi náà ń wo bó ṣe gbàlejò yìí pé lè kọjá bẹ́ẹ̀ inú ọmọ bí UK báyìí US náà mọ̀ wò pé kó ṣe wá jẹ́ France a sì gbèdé ara wa ó sì já wọn tá a gbèdé ara wa báyìí làmọ́ fẹ́ forí ṣe fọrùn ṣe làmọ́ fẹ́ kú bẹ́ẹ̀ kó ṣe wá já wọn náà wá ń wakùsà ṣé indigenous ò lè wakùsà ni àbí àti ẹ̀gbọ́n lé Haúsá gbogbo àwọn indigenous àwọn Haúsá tí ń wakùsà ń bẹ̀ wọ́n náà bìlíìfù pé owó àwọn ni wọ́n yẹrẹ́ mi ti sákàǹtì ìjọba ara tí òbí wọn nu èmi tí ẹ fẹ́ kí ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ ìjà tí ò ní ṣe é mú torí wọ́n ti láwọn ò ní dìbò fún ààrẹ Tinubu àwọn ò ní ṣe ààrẹ náà ó sì ń jọbẹ́ ni pé ìkànnù wọn nìkan náà ń tẹ́ lọ́rùn ìṣẹ̀tìmá nìkan ló ń jọbẹ́ nípa rẹ̀ ẹ wá gbogbo àwọn clerics tó jẹ́ Muslim clerics Islamic clerics àwọn àfáà ńláńlá tó ń gbowó fún tó ń ṣe gbogbo ẹ̀ fún gbà àwọn yẹn ti wá tú jáde báyìí pé àwọn ò fẹ́ rí ní ààrẹ Tinubu látàn mo wá rò pa ààrẹ gan ti rí báyìí pé òun mọ̀ pé ẹ fẹ́ràn ṣùgbọ́n ẹnu ìwọ̀n báyìí gbogbo wa náà ló là ń blame pé kí ni ààrẹ tún wà lọ síbẹ̀ yẹn yes gbogbo àlà ń sọ pé kí ló wà lọ France ṣùgbọ́n ariwo àwọn nọ́ọ̀tì ló wá pọ̀ jù báyìí ẹ̀wọ̀n táàkì náà ariwo wọn ló pọ̀ jù lórí àti ìgbọ́ kí ẹgbẹ́ Yorùbá kankan jáde in fact àwọn tó jáde nílẹ̀ Yorùbá gan wọ́n fọwọ́ sọ̀rọ̀ tax wọ́n sì sọ wọ́n lẹ́kọ̀ọ́ nìkan ní ó jẹ́ Mùlárẹ̀ àti Rivers State tax ń sìn agbọ́ pé rẹ́ẹ̀pù ti step ẹ̀ dáhùn wálẹ̀ díẹ̀ ìrìn àjò yìí báyìí náà tún ó ṣe já wọn náà èmi tí ẹ fẹ́ kí ìkọlùkọgbà wà láàrin wọn àti
peter ti lọ rọ́nà lọ ẹ mọ̀jà pẹ́ lórí ìròyìn a ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti mú gbọ́ ó dá nípa ìpàdé ó dá nípa pàpà báyìí ẹja wọnú ẹ mọ́ bá ń kọ àmọ̀ràn tèmi ní o ọ̀tọ̀ ni ìròyìn ọ̀tọ̀ làmọ̀ràn èmi náà kọ àmọ̀ràn mi nì ẹ mọ̀jì ò díjà mi ò ní kẹ́ ẹ agree pẹ̀lú mi privilege information tèmi ní ẹ lè má ní ṣùgbọ́n wọn ò ní sọ lórí ẹ̀rọ information tẹ́yìn ní èmi lè mọ́ ní so ẹ jẹ́ á fi perspective oníkálukú ibi tá a ti ń bọ̀ ẹ mọ̀jì ò díjà ó lè dìjà ṣùgbọ́n ẹ mọ̀jì ò díjà bí àárín wọn láti fẹ́ kó dìjà ẹ mọ̀ bá ń kọ perspectives yín ojú tẹ́ ẹ fi ń wò ẹ bá ń kọ sínú comment section. ó dáa báyìí ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Trump wọ́n ní action pọ̀ bíi tó gbogbo Trump ti bẹ̀rẹ̀ sí ní fohùn sílẹ̀ aláìtí ẹ̀ tí ì jẹ́ wípé ó ti dórí àlééfà ó ti ẹ̀ jẹ́ pé ó ti gba tíkẹ́ẹ̀tì ẹ̀ àti mọ̀pọ̀ náà ni next president ṣùgbọ́n kò tí ì bẹ̀rẹ̀ táìmù tí ó mọ̀ pàṣẹ ò tí ì bẹ̀rẹ̀ ṣùgbọ́n tí ń pàṣẹ lọ àṣẹ rẹ̀ sì múlẹ̀ ju ẹni tó wà lórí oyè gan lọ tí ò tí kò mẹ́ àṣẹ rẹ̀ ti múlẹ̀ ẹni sí àwò ìdí tẹ́mi ṣe fẹ́ràn Trump nìyẹn o ohun tó bá máa ṣe ó máa là mọ́lẹ̀ ní action sharp ni ó sì máa múṣẹ́ ṣe láì tí ẹ̀ fèsùbẹ̀gbà ó ti fohùn ránṣẹ́ sí ìgbìmọ̀ BRICS tí Russia, Brazil, India, South Africa àti China dá sílẹ̀ bó lè jẹ́ wípé wọ́n ti di 9 báyìí pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn lára àfojúsùn ìgbìmọ̀ BRICS ní láti gbé kọ́rẹ́nsì míì kalẹ̀ tí yóò máa figagbága pẹ̀lú dọ́là wọ́n ní dọ́là ń fìyà jẹ àwọn jù àti wípé àkó ti tó láti gbàjọba lọ́wọ́ dollars wọ́n níbi tí Amẹ́ríkà ti máa ń mú àwọn nìyẹn pé irú bí ogun ṣe ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia nísìn wọ́n ní àìmọye sanction ní Russia ní USA ti gbé sórí Russia nítorí wípé gbogbo most of their reserve dọ́là ní gbogbo reserve dọ́là torí dọ́là ní currency àgbáyé dọ́là ní reserve wọ́n ti sanction àìmọye owó tí ò rí gbà àìmọye àkáǹtì tán freeze wọ́n ní díẹ̀ yìí wọn náà fẹ́ dá currency lẹ̀ orílẹ̀-èdè 9 wọ́n fẹ́ dá currency tí wọ́n lẹ̀ síbẹ̀síbẹ̀ dọ́là lọ̀gá gbogbo wọn o pounds àti Europe ju dọ́là lọ ní ìdíyelé tí wọ́n dábàá ní ká sọ owó kan ṣoṣo tí wọ́n fi ń ṣòwò lágbàáyé tó wà fún exchange rate dọ́là ni o dọ́là ní gbogbo àwọn ilé-iṣẹ́ ìṣúná àti àwọn báǹkì àgbáyé fi ń ṣòwò tó fi ń dúnàdúrà ọ̀nà owó wa ní Trump fẹ́ gbé bàbá yìí ó ní òun máa gbé tàríìfù lé okòwò àti ọjà tó bá ń wá sí Amẹ́ríkà látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tó wà ní BRICS China ló sì máa forí kojú nítorí pé China lóníbàárà USA tó tóbi jù ibẹ̀ ni mákẹ́ẹ̀tì wọn wà China ni ẹ mọ́ gbàgbé pé USA ló ní ọrọ̀ ajé tó tóbi jù lọ lágbàáyé o ṣùgbọ́n Trump tún ṣèkìlọ̀ láìpẹ́ yìí fún Canada àti Mexico pé òun máa gbé bàbá ńlá tàríìfù lé àwọn ọjà tó ń wá látọ̀dọ̀ wọn nítorí pé wọ́n ní bọ́dà àwọn ṣí sílẹ̀ ó gbolè ó gbọ̀lẹ̀ wọ́n níbẹ̀ ni àwọn tó ń gbógun olóró ń gbà wọlé àtàwọn illegal immigration wọ́n ní tán bá wá nǹkan ṣe pé kán mọ́ rò pé àwọn làwọn ò mọ̀ sí ọ̀rọ̀ bọ́dà àwọn òrẹ́dí àti bíùdì wọ́ọ̀lù kankan wọn pé kán náà tán sọ bọ́dà wọn láláì jẹ́ bẹ́ẹ̀ gbogbo ọjà tí bá ń wọlé síbẹ̀ gbogbo ọjà tí bá ń wọlé wá láti Mexico pé ìyà ó jẹ wọn o wọn àti rí oníbàárà míì o ṣùgbọ́n olórí ìjọba Mexico náà arábìnrin tiẹ̀ lòun wọn ló ti fohùn lẹ̀ padà fún Trump wípé ó jẹ́ ṣe nọ́mà bí wọn náà bá gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀ 400,000 people ní ó lù síṣẹ́ wọn ní USA o nítorí ọjà táwọn ń kó wá láti Mexico súnmọ́ Canada súnmọ́ ó lè gbaná ojú àwọn ju bó ti yẹ lọ òótọ́ ìwọ ló ní ẹkọ́nọ́mì tó tóbi jù ṣùgbọ́n àjọ nílò ara wa ni gbàmígbà òjò kí n gbọ̀ngbẹ́ ẹ̀rùn bó bá sì di ọ̀rọ̀ security sí bọ́dà àwọn òjò mójútó ni kìí ṣe èèyàn kan kìí ṣe èèyàn kan tó bá filẹ̀ gbé ìgbésẹ̀ tó ló fẹ́ gbé pé ìwọ náà mọ retí àwọn tí ó jìyà nínú ìkọ́nọ́mì rẹ o ṣùgbọ́n àwọn tó ń bá Trump ṣiṣẹ́ àwọn náà ti wá ń sọ̀rọ̀ báyìí tán fẹ́ bá ṣiṣẹ́ àwọn náà ti wá ń sọ̀rọ̀ wípé Trump kàn fi ń ṣèkìlọ̀ ni pé kìí ṣe wípé ó fẹ́ mú ní dandan wípé àpérò àwà táwọn ó jọ fi orí lu orí táwọn ó sì wá ọ̀nà àbáyọ sí mu ní ìyún náà dá ṣùgbọ́n kọ́mọ́ jókòó tẹ́rẹ̀tẹ́rẹ́ o Trump action man ni o òun ọ̀ràn yàn kò gbèsè ràn yàn tiẹ̀ o
ó dẹ̀ já kó ń bẹ̀ wọn ní orí ọ̀rọ̀ Trump ẹja padà sórí ọ̀rọ̀ oní pure water lẹ́kọ̀ọ́ fọ́nrán tá a mú àfún yín lánàá níbi tó ti ń fi ọ̀bẹ gún pure water káàkiri mú ní àwọn eléyìí wọ́n lè fi ọ̀bẹ yọ oyún nínú olóyún pẹ̀lú bọ́n ṣe mú ọ̀bẹ dání tán fi ń gún pure water tán bá pure water jẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti kàn sí ìjọba Èkó ló sì láwọn fẹ́ báànù plastic anything plastic àtọ̀rá láti 2025 làánà sì gbé lánàá pé tí ẹ̀jẹ̀ ó di 2025 bẹ́ẹ̀ bá tiẹ̀ wà báànù ẹ̀ náà ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ báànù ẹ̀ rí eléyìí ò bójúmu wọ́n bá ní rárá o wọ́n láwọn àwọn kọ́ làwọn wà ń di ẹ̀ ò tá ń sọ bẹ́ẹ̀ kọmíṣánná fún ètò environment lẹ́kọ̀ọ́ yẹn Tókunbọ̀ Wahab ló fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ X. Bẹ́ẹ̀ náà ni ìkọlùkọgbà kékeré fẹ́ wà láàrin òun àti arákùnrin kan tó ń jẹ́ Adá Òwèrì bóyá arábìnrin sì ni torí èmi mọ̀ pé obìnrin ni máa jẹ́ Adá ṣùgbọ́n Òwèrì tó wà ń bẹ̀ ó fi hàn wípé ọmọ Ìgbò ni. Ó ní òun rẹ́rìn-ín ó ní how can this be a NAFDAC personnel torí ńgbà tí Wahab sọ̀rọ̀ ó ní àwọn ti ṣèwádìí òun náà lẹ́wọ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ó náà ti ṣèwádìí wípé from their investigation ó ní àwọn rí wípé àjọ NAFDAC ni ó ní this video circular àwọn NAFDAC ó ní my attention has been drawn to a viral video showing some individuals busting sachet water packs at factories and on buses. I wish to categorically state that these individuals are not enforcement officers from any Lagos state government agency or the Lagos Ministry of the ó sá continue ṣùgbọ́n wá dárúkọ wípé àwọn NAFDAC ó ní wọ́n sọ fún un pé àwọn NAFDAC nígbà tí NAFDAC ó dá NAFDAC ní the video circulating of individuals engaging in enforcement activities are not wọ́n fi capital letter kọ́ are not NAFDAC officials or part of our investigation and enforcement team. Bẹ́ẹ̀ náà Èkó ti wá láwọn kọ́ NAFDAC ti wá láwọn kọ́ ṣùgbọ́n nígbà tí Adá Òwèrì ó sọ̀rọ̀ ó ní bó ni èyí ó ṣe lajú rẹ̀ lẹ̀ títà lùbọ̀ kó wọ̀ ó ń bá Tòkunbọ̀ wípé ṣé eléyìí jọ àwọn ọmọ NAFDAC. Tòkunbọ̀ náà bá dá lóhùn ní from your Òwèrì how are you sure they are Lagos state government personnel to have believed the story pé bó ni wọn náà ṣe mọ̀ wípé Lagos state ni ṣùgbọ́n ní Lagos náà ti ń bọ̀ sí ẹ̀ nígbà tí NAFDAC sì ti sọ pé kì í ṣe àjọ àwọn ẹ̀ka àjọba wo wá ni ó ní kán rè mọ́ bust pure water. Ó yẹ kán dé local government tó ti ṣẹlẹ̀ kán bí àwọn local government chairman léèrè pé ẹgbọ́ ọ̀sẹ̀ ẹ̀ mọ̀ sí nǹkan kó lè ṣẹlẹ̀ lábẹ́ yín kẹ́ ẹ mọ̀mọ́ nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ lábẹ́ yín tẹ́ ẹ mọ̀ sí a jẹ́ wípé ẹ lẹ́tọ̀ọ́ àti wà lórí ìjọba nù nígbà tó bá ń gbé nǹkan gbẹ̀yìn yín tí nǹkan ń ṣẹlẹ̀ ní constituency yín tẹ́ ẹ sì lẹ́ẹ̀mọ̀ sí. Irú ìwádìí wo lẹ wá sí àwọn wo gan-an ni ẹ mú wọn ẹ ṣàròjú wọn nú kámẹ́rà ẹ mọ́kàn déédéé mọ́ jáde kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ pé ẹ ti ṣèwádìí ìwádìí kí lẹ ṣe. Òun làwọn ọmọ Nàìjíríà fi ń dán lóhùn á wà dúró dè wọ́n á fún wọn táìmù díẹ̀ gbogbo ibi tí ọ̀rọ̀ bá já sí ẹ ń bá jẹ́ gangan ẹ ń tọ́wọ́ bá tẹ̀ gangan kán wá fún wa ìdí tán ṣe ń waste pure water àwọn èèyàn. NAFDAC tó yẹ kó ṣe wọ́n ní kì í ṣàwọn ìjọba Èkó náà tán láwọn fẹ́ bánu pure water àti bottle water wọ́n láwọn ò tí ì gbégbèsè báwọn ò bá gbé ìgbésẹ̀ wọ́n ní báyẹn kọ́ ọ̀nà táwọn fẹ́ gbà kọ́ nìyẹn. Èmi náà ń wò pé ṣé ọ̀nà tó tọ́ lélẹ̀ kẹ́kàn máa fọ̀bẹ gún pure water mélòó lẹ fẹ́ fọ̀bẹ gún. Lọ́rọ̀ kan àwa máa wo ọ̀nà tí Lagos State máa gbé gbà tán bá ti fẹ́ bánu pure water àti bottle water tán bá sì láwọn ò bá nu ẹ̀ mọ́ á mú wá fún yín á jẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n ẹ rí wípé gbogbo ìgbà náà tí ròyìn irú eléyìí bá ti jẹyọ ní tí Lagos State kọ́kọ́ mọ́ sí nìyẹn wọ́n á kọ́kọ́ deny ẹ̀ náà ṣùgbọ́n mọ̀ pé tó rán wọn ń ṣe dé tòrutòru yẹn nígbà tó ti rí wípé fídíò yẹn ti go viral tí gbogbo ayé ti ń pariwo lé lórí ó lè ti sinmi agbájá ẹ lè mọ́ rí wọn mọ́ wọ́n lè ti sá lọ wọ́n lè ti ró wọ́n lè ti rámáyé kán ti parẹ́ bí iṣó téèyàn kankan ò ní lè trace wọn ṣùgbọ́n ojú wọn yẹn kámẹ́rà gbé wọn ó kàn dùn mí pé ọ̀gá wọn ti ń sọ̀rọ̀ yẹn tó tún alẹ̀ ń bì kan pé òun máa gbá ojú ìkànnú àwọn tí ń ṣe pure water yẹn ó yẹ kí kámẹ́rà mú ojú tiẹ̀ náà. ẹjẹ́ kó ń bẹ̀rẹ̀ ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ níbi tí wọ́n ti fèsì padà sí ọ̀rọ̀ Gowon Yakub Gowon wípé àwọn ọmọ ìgbà tó kọ lẹ́tà tó fi rán ìyàwó rẹ̀ sí Abacha pé áńgẹ́lì rẹ̀ pé áńgẹ́lì àwọn ni ó pé ìwọ ló kọ lẹ́tà tí Abacha fi fà wọ́n lẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́ irú èsì tàn fọ́. Yesterday,
He gave us here a revelation. And I have to thank you especially for that. Because when I came out of prison, I had opportunity from what I heard, both when I was in prison and when I came out, of friends inside and outside who contributed to appeal to prayer for my release from prison. And I went around the world thanking those that have been pointed out to me as appealing and praying for my release from prison. I did not know that you wrote a personal letter for my release until you said it yesterday. I thank you for that. Now, before I go on, Paul, you will join me and kind chairman, I must admit to you that I'm one of those who do not have voice. ó náà lẹ́tí bọ́ lẹ́nu bàbá Ọbásanjọ́ yẹn ó wá ń jọ bí ẹni pé áńgẹ́lì bàbá Ọbásanjọ́ ni Gowon Ọlọ́run ṣàánú wa. Ó dá ẹ̀yìn àpọ́nbẹ̀wọ̀n ẹja lọ sọ̀rọ̀ Peter Obi o, a sì fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Àbárìbè torí ọ̀rọ̀ Peter Obi náà ni Peter Obi sọ̀rọ̀ òjòkù wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjòkù ó ní sẹ́ẹ̀mọ̀ wípé òjò tí ń kù ní jẹ́rìí ọ̀rọ̀ tó ń sọ ń gbèsọ̀rọ̀ òun lẹ́yìn. Wọ́n ní Peter Obi sọ wípé àwa náà sì gbọ́n bí tó ti sọ wípé kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà ò tòṣì, ẹ má jẹ́ kí àwọn olórí yín kan rẹ̀ yín mẹ́rẹ̀ àwọn náà ń kówó yín sápò Nàìjíríà lówó lọ́wọ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára. Ẹ jẹ́ àgbọ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ tá a bá padà dé àbí ká kú fi ṣe tẹ̀lé ń tẹ̀lé ká fi ṣe sísẹ̀ ń tẹ̀lé bó bá ti sọ tiẹ̀ tán ẹ bá ń tẹ́ ti Àbárìbè náà sí níbi tó ti sọ wípé ká ní Peter Obi ló wọlé instead of ààrẹ Tinubu. Ó ní Nàìjíríà ó ti da méjèèjì ní ẹ tẹ̀sí tẹ̀léra wọn. So everybody, and you can go on, and what they give you is the excuse. So you must use the measures other people use. Let nobody tell you Nigeria is a poor country. It's a very rich country. It's a country that can feed itself. Today, Ukraine is at war, but Ukraine sent grain to Nigeria to help them fight hunger. Because we are number 109 hungriest country in the world. You must have to change that. All these territories you're seeing are agricultural field. So they tell you about Sambisa Forest. It's an agricultural field. It's a very simple thing. I don't think it will take you more than 3 hours or 4 hours to drive all through the Sambisa Forest. But I can tell you that if you go to Morocco today, from Casablanca to Port of Tangier is about 366 kilometers or thereabouts, and it takes you 4.5 hours. And on both sides, all you will see is cultivated land that will feed the people. We can't have such places threatening us. It just shows we don't have competent leaders. We have capacity, we have compassion, we have vision to be able to do anything. Ó náà láti báyẹn ó ní ipò 109 ọgọ́rùn-ún àti mẹ́sàn-án ní Nàìjíríà gbé nínú àwọn tẹ́bi ń pa jù lágbàáyé. Nǹkan yẹn ó ní ipò tí Nàìjíríà gbé nù o. Orílẹ̀-èdè mélòó ló wà lágbàáyé gan? Ó ga ó sọ̀rọ̀ Sambisa yìí ṣe ibi tán lè fi dáko. Nǹkan àlùmọ́ọ́nì ló pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wọ́n ní ìdí táwọn agbésùmọ̀mí Boko Haram tán fi gbàbẹ̀ kan gan nìyẹn. Yìí ṣe pé bóyá nǹkan mi wà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló sọ nípa àtọ̀rọ̀ àgbẹ̀ ó. Ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu Àbárìbè tó sọ wípé Kálò ni ó wọlé gẹ́gẹ́ bí olórí. Ó ló mọ calculation ọ̀rọ̀ yé ó ní Nàìjíríà ó ti dáa.
you probably will have seen a better Nigeria than what we are seeing today. Number one, he will not be as nepotistic as this government. He won't. It's not in him. That is just who we are. We feel for the other people. So you think the Tinubu government is highly nepotistic? I say so. I don't think so. I'm seeing it and we see it every day. And I'm just giving you one example. How can Ogun State have 4 ministers? Well, Tinubu is not from Ogun State. That is the point. So why does he favor Ogun State? Look, Oyo State has only 1 minister. Ask yourself that. What is it that he's doing? Is it the right time for the Igbos and the South people of the Southeast extraction to sit down and rethink their politics? No. See what we're doing. Because everybody continues to say that. Why don't you think you're well? No. We have decided, and I'm part of those who have said that. Let us go back to the Southeast and revamp the Southeast and make it more livable, better, more cohesive, and hold ourselves together. Because it's obvious that if we continue to look at whoever comes to be president, to look at us and do right, apart from Obasanjo and maybe Jonathan, I do not think that we have seen that same type of fairness. ó náà lẹ́tí gbọ́ yẹn ẹgbẹ́ ṣé kádìbítà òbí ló wà lórí àlééfà ṣé nàìjíríà ó ti da ẹ ti mọ ra ráìsì ní 10,000 naira àbí 5,000 naira. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ibi tá a rí mọ́ rèé o lórí ìpàdé ọlọ́mọ ìlú tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ ibi tá a fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí rèé a dúpẹ́ ọlọ́run tó ti bá a ṣe tòní ẹ̀yin náà wá kù sọ́wọ́ wa báyìí bá a pín kó kálé kó kákó káwọn èèyàn fi mọ bó ṣe ń lọ o ká mọ retí ìjà láàrin àwọn haúsá àti presidency ẹ pọ́n fi ṣàdúà gbogbo prayer point yín ní ìṣe pé kọ́lọ́run dá wàhálà alẹ́ láàrin gbogbo àwọn tí tán mú nàìjíríà lẹ́rú tán di nàìjíríà ń gbèkùn pàápàá jùlọ káwa ọmọ Yorùbá fi lè ráyè lọ ká rí mú mi ká rọ́nà lọ kán fojú ara wọn gbólẹ̀ kí wàhálà ńlá bẹ́ torí ṣe rí bí àwọn tó ṣe rí bẹ́yẹn bá ní ọ̀tá méjì tó ń bára wọn ṣọ̀rẹ́ yóò pẹ́ kéèyàn tó lè win nìkankan nu wọn o ṣùgbọ́n bí ìjà ńlá bá bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì tí ìbá àwọn àbájú méjì lọ bíjà ńlá bá bẹ́lẹ̀ láàrin wọn tí wọ́n ó fi rọ́nà lọ òní mọ́ ẹjá máa fi inú àdúrà báyìí pé kọ́lọ́n jọ kó kọ̀yìn wọn síra wọn kọ́rọ̀ presidency àti àwọn haúsá kọ́rọ̀ wọn mọ́ yíra wọn mọ́ kó wá fìyẹn lé ààrẹ Tinubu padà sáàárín ibi tó yẹ kán ti jókòó gangan kán wá bínú tán pé kí ló dé àti tó ṣe mọ̀ téèyàn bá ti dẹ̀yàn títí ó ti tẹ́ lọ́rùn ó ti ṣe tó yẹ kó o ṣe fún o tún ṣe jù bẹ́ẹ̀ lọ tẹ́niyẹn tó wá fojú ẹ̀ gbolẹ̀ ṣe mọ̀ pé inú òbí yàn ẹ fi ṣàdúrà pé pẹ̀lú bí ààrẹ Tinubu ṣe ń tẹ́ àwọn haúsá lọ́rùn in expense of àwa ọmọ Yorùbá tó dàbí ẹni pé wọ́n ń kó wa lé àwọn Fúlàní lọ́wọ́ tí wọ́n dàbí ẹni pé wọ́n ń fìyà tó dàbí ẹni pé wọ́n ń pọ́n àwọn ọmọ Yorùbá lójú láti tẹ́ àwọn ọmọ Fúlàní lọ́rùn ṣùgbọ́n tí ìtẹ́lọ́rùn yẹn kò wà tẹ́ àwọn yẹn lọ́rùn torí pé ipò tí ààrẹ wà yẹn ìyẹn gangan náà fẹ́ gbà wọ́n bìlí pa àwọn gan they are born to rule ẹ wá bá ń fi ṣàdúrà pé kọ́ ló ń kọ̀yìn wọn síra wọn bẹ́ẹ̀ ni àti presidency àti ilẹ̀ haúsá kọ́ ló ń kọ ẹ̀yìn wọn síra wọn torí agreement wọn ìfọwọ́sowọ́pọ̀ wọn ní fìyà jẹ káwa máa rí àwọn èèyàn náà lé haúsá kan náà wá máa jáde pọ́n fẹ́ japa bí eléyìí tá a fi hàn inú ìròyìn lérèfé pọ́n fẹ́ yapa káwọn èèyàn ńláńlá wá máa jáde pé àwọn ò ṣe mọ́ ó ti sú àwọn lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn àṣẹ́gun kì í ṣàwàdà bó ṣe máa rí nìyẹn kàn náà wá mú ní bàdà kàn mú kólekóle ju ti Yorùbá nation lọ kàn mú kólekóle ju ti Biafra lọ kàn náà declare kàn náà kó àjọ kan jọ kàn tí wọ́n náà wà ńlẹ̀ o àwọn náà ní Boko Haram o tí wọ́n ti ẹ̀ burú jáì ṣùgbọ́n lórí ọ̀rọ̀ self determination lórúkọ Jésù kí àwọn Haúsá náà bẹ̀rẹ̀ kàn gbé sórí gan gidi ni ó ti wọlé àṣẹ àìsìgbèdè wọn náà ni àìmọye program wọn tán náà ń ṣe
tán láwọn gan ti ń béèrè fún self determination ṣé bẹ́ẹ̀ lè sọ tiẹ̀ ní English ni lásìgbọ́n àìmọye àwọn tí ó jẹ́ pé báwa ṣe ń sọ Yorùbá yìí náà ń sọ Haúsá torí àgbèdè wọn ni láti rò pé bóyá Yorùbá àti Biafra nìkan náà fẹ́ lọ ṣùgbọ́n kàn náà ẹ fi ṣàdúrà kàn náà wàá mú ní bàádà kàn gbé sórí ju ti Yorùbá lọ ọjọ́ tí Haúsá bá ti gbé sórí báyìí ẹ mọ̀ pé àwọn ọmọ wàhálà àfà dáadáa kàn gbé sórí sẹ́ẹ̀ ṣùgbọ́n kó mọ̀ pẹ́ jù torí wọ́n fẹ́ àwọn náà fẹ́ dá dúró ẹ mọ̀ jẹ́ kán fòyì kọyìn o wọ́n fẹ́ dá dúró kán mọ̀ lo awúrújẹ fún wa o ṣùgbọ́n wọ́n fẹ́ gbantí ìṣe tiwọn mọ eléyìí táwọn tó hàn ní nǹkan kan kan tó dá dúró wọ́n fẹ́ gba ohun tí kì í ṣe tiwọn ọ̀rẹ́ gbà ó dáa o a ti parí ètò ẹ bá pín kó kálukú kákó báyìí ẹ bá yọ mo sì mọ̀ pé àyè ó yọ ibà rí náà ni ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé èmi náà ni ibà létéńté ibà gbáǹkọ̀gbì ibà sísọ lójú eégún ibà nà ń bẹ̀ ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtàrà tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo go straight to the point ni mọ́yà àbí mọ́yà sọ̀hún tí ń bá wí ni ẹ mọ́ wí ọ̀rọ̀ tí ń bá wí ẹ ò gbọ́dọ̀ sọ kókókó là ń rọ́fà àdí tí bá ṣe ń rọ́ ń bínú tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajédémú ní pẹ̀kọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ pé ká ṣàlàyé làmọ́ yabíya làmọ́ ṣe sọ̀tún sósì mọ́ bàbí kan jẹ́ kó lè yé wa ká lè gbé yín débẹ̀ èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà ìfẹsowápọ̀ ibà ọkọ̀ arúgbó ibà òpèké ọ̀páka èmi náà ní ibà rìn gínigíní tí kómi àti kúyù rìn gánigàní mo lérò pé mo ti rìn gínigíní àtijọ́ tíkọ̀ ara lónìí iná ẹ̀ bá ń fi ìròyìn ẹ̀ bá ń fi tíkọ̀ àwọn èèyàn yín ẹ̀ bá ń pín kó kalẹ̀ kó kakọ̀ á pàdé lọ́la láyọ̀ náà láti fi pàdé láyọ̀ láyọ̀ láńlọ́lé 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 láyọ̀ láyọ̀ láńlọ́lé kò lu aṣọ àpọ̀ ó dìgbà kan náà á ríra lọ́la ẹ̀ mọ́ ti mọ̀ mí sí mi love you.